try láti cooperate pẹ̀lú wa tí tó bá cooperate pẹ̀lú wa a máa fi ẹlẹ̀ tí wọ́n mú owó. try to dábì lójú ọ̀rọ̀ lọ́wọ́ olùwà olùwà pínpín ìyẹn o mo sọ pé oní drama ni bàbá ẹ̀ ṣe tíátà rí ìwọ̀n ìlú owó. mọ́tà sọ́ọ̀nì wọ́n wá jọ tàbí bíbọ̀ ọkùnrin ẹ kú jẹ́ mẹ́ta wàhálà wà ó nípa àwọn àǹtí tó yìn. lóṣù mẹ́rin tí ń dàgbà bá fúláṣí sí ìlú rí bí o gbọ́dọ̀ ṣé o fẹ́ kó bá mi ní gbẹ́gbẹ́ ní ìlú pẹ̀lú gbogbo ẹ̀bẹ̀ tí mo bẹ̀ yìí àṣọ́kọ̀ àní ìdírọ̀ bá lọ lógún ọdún òtítọ́ bá àmọ́ mọ́ ọmọ ènìyàn kíyèsí ẹni sọ ní òkè tẹ́ni sáàmì ọ̀hún ayé ẹ̀gbọ́n ẹkùn ẹni rẹ̀ aláìmọ̀jú kúrò ìbẹ̀rẹ̀ ẹni rẹ̀ olójú kòkòrò bá a ṣe kà lọ́jọ́ pípẹ́ àmì àbíní láìpẹ́ ọjọ́ ẹ̀jọ́ wọ̀ nínú ìka ọmọ ènìyàn. omijé mi bọ́ lójú ẹni tí gbàgbé ti bàjẹ́ mọ́ àyèyéyé múra yẹn. arúgbó ọjọ́ ẹ̀ tó dé. má jẹ́ àwọn ìta máa ṣe tọrọ wá sí i. àìwọ̀ ẹ má ṣe bẹ́ẹ̀. ẹ jẹ́ ìdí ẹ̀ka mo fi ọlọ́run ilé dá ẹ̀jẹ̀ má ṣe ìwé ní rárá. ẹ̀yin sábọ̀dọ̀ máa jọ wọn dáadáa. àdúrà ló lè ṣe kó dára. Yẹ́nì ọmọ rẹ̀ ó ní bàbá tó títí tó ti ṣe àṣìyàmú ní kẹfì sàrò. Ẹ bàbá sọ nílẹ̀ kí ló dé wọ̀gọ́. Bàbá ń dẹ́gbẹ́ ọ̀rọ̀ tó tó nǹkan mà ló dídà lẹ́ láàrin yín káyàwó àlàjá àti Fakásùmù lẹ́yìn ọ̀pọ̀ mẹ́rin o. Ni wọ́n bá pè wọ́n ní méjì ni bàbá bá ń dẹ́gbẹ́. Ẹgbẹ́ mi kò lè nà. Ṣèṣì lójú ìwà báyìí. mi lórí ìyàwó rárá bó ti tó ìyàwó sí ìyàwó. mo ní kan bí ẹni ní ìjọ ní rárá kọ̀ bímọ fún obìnrin mẹ́rin kan ṣá obìnrin mẹ́rin fún lọ́nà lórí oge. Mo láìsí wọn. Kílódé ẹ̀yin ọmọ pé ogún tó wà nù mọ́nù wa yìí ẹ̀yin ọmọ pé lè fi wà nù àwọn nọ́mbà. Ó tó ń jẹ sọ́yìn ìyá ó káwọn kan lọ ó wà dára sí ìyá ìyá tí ò náà nì wọ́n gbà. Bàbá ń dẹ́gbẹ́ unbelievable. Iná sórí yìí sì ń bọ̀ ẹ̀sìn rí nǹkan kan o. Fakásùmù, Jídé kò sọ́kọ́, Yínká Àjàwọ́ Àlájì, Láìdé Bákàrè, Bàbá Latin, Samuel Ọlásèǹdé, Ọ̀nkọ́ Arówólò, Fùnmí Àjọ̀mọ́gàdé, bàbá ń dẹ́gbẹ́ tó ń bọ̀ lọ́nà. It's coming soon. Moscow Films International. Pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ Kúrẹ́dẹ́ Freeze Productions ló jẹ́ sinimá yìí. Alon Video Productions International ní Dùmọ̀tà láàtà. Bàbá ń dẹ́gbẹ́ tó ń bọ̀ lọ́nà. Kí ni wọ́n kọ́ ló ṣẹlẹ̀ tí mo wá? Kí ni wọ́n kọ́ ló
ẹ má sunkún mọ́. Ó ṣe mí láàánú lọ́pọ̀lọpọ̀ wípé èmi ni olè kẹsàn-án wọ́n máa bẹ̀rẹ̀ síbi òṣàdílé wa. Tó bá jẹ́ pé wọ́n fi olè títà ìṣèwádìílé wa ni ikú tèmi á jẹ́ kí olè títà dópin ìdílé wa. Ẹ̀yà náà la lu tí ń rin. Ìbá dáa kẹ máa dáríjì ẹlẹ́ṣẹ̀ tó bá ti ṣe. Nítorí pé ìrònúpìwàdà sì lè wà fẹ́lẹ́ṣẹ̀. Àmọ́ ẹ̀pà ògbóró mọ́. Ọjà sápátì. Oúnjẹ rere ó. Sánú mi bàbá. Bó bá tún jẹ́rọ̀ lẹ́yìn. Òun lò mí ìtúndé. Jíjẹ ni. Abẹ́ni lórí. Ògògó ẹ̀ tó bá wọlé yàrá ń bá mú ọmọ jẹ wọn. Balógun àìbá adébẹ̀ òun. Kábíyèsí ẹ̀yìn
ìlú mòye àdúpẹ́ o àṣẹ jíṣẹ́ lè gbọ́ ọdún àṣẹ aya alágbà àmọ́ ra kà jẹ kan amọ̀dúpẹ́ olè mọ̀ tán lù olè ọ̀tọ́ o wọn ọ̀tọ́ o ẹ sáwò ètí ẹ mú lójúde rẹ láàárọ̀ nǹkan. balógun eléyìí ní màá sólè ebó ṣe wọlé ni orin gà lọ kóbìnrin olóbìnrin mọ́. ní ẹsìn ìlú tó bá ń wọn lù ú pọ̀ àwò ìtọ́jà iṣẹ́ tẹnìkan àti pé wọn ò ṣe yún bófin balógun ní. mo kí yín o ẹ̀yin olóyè gbogbo nípa ọ̀rọ̀ olólè tẹ́ ń sọ. Adédoyin sọ fún kábíyèsí pé mo ti mú wọ́n mo ti rè gbòòrò. kò dúró ó jíṣẹ́. Mo sì wá fẹ́ tó ẹ̀yin olóyè wa létí kẹ́yìn náà kí ìsara o nítorí òfin ó dàbí iná ni iná ọ̀mẹ́ni ò dáhùn òfin tó mẹ́rú ọmọ mọ́ o. ṣé kìí ṣe pọ̀ tí bá máa pọn ìjà torí mo ti fojú mi ṣẹ̀dá rẹ̀ kí ò tó jọ mẹ́ta. ìyá àgbà ebó wà ìlànà. wọ́n wá ìlànà. bẹ́ẹ̀ ni wọ́n wá lánàá. a jẹ́ pé ojú mi fò owó tó fún aláàánú òní láàrin ìgbà náà. àkúmọ̀ bí wọn náà ṣe ń náwó. tánu. èèyàn kọ́ ẹran ni ẹran méjì náà lẹ̀. Èmi Àjàdí ni. Àjàdí àforí àparò jáko. bàbá mi wò ni. kábíyèsí o olómi ọmọ yìí ọmọ rí o. Ẹ má bínú. sọ máa lè ọpẹ́lọpẹ́ láàánú mo bínú owó tó fún aláàánà gàbánà kan wá àìná tábìsì. bàbá mi ní àlejò láàfin ló jẹ́ kí n pẹ́ kí n tó yọjú sí yín àmọ́ ẹ gbà. ìrọ ètò fún àga ìná tán. ìyá àgbà ẹ gbà. kàtó gbà. ìyá àgbà èmi ò wá ní pẹ́ ní àyìn. wọ́n lọ bí ẹgbẹ́ yà fún ọ ní fún ọ ní. ẹ má sì yọ. jẹ́fọ̀ bàbá tó mú mi wá. ọdún tó kọ ẹ wà èyí ọwọ́ àpò. kí ló jí ẹ̀fọ́ ni dákun ẹ̀fọ́ ládùúgbò gbogbo nǹkan tó wà ní àárín ìlú yìí ẹ̀fọ́ ni wọ́n rí jí kó sápamọ́. kí ni ó bọ̀ lè ṣe láyé tí mo wá? kí ni ó bọ̀ lè ṣe láyé tí mo wá? ayé tí mo sápamọ́. mi ní jèrè ẹ láyé mi ní jèrè ẹ lọ́run. àṣẹ ìwọ jí ẹ̀fọ́. ayé ò ní tó bá ọ ayé ò ní dá. yóò ọlẹ tó bá ọpẹ́ lórí o kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀ mo fẹ́ bá yín sọ̀rọ̀ ni.
ó wà àbíyèsí o bàbá mo ti fẹ́ sọ̀rọ̀ yìí fún yín ti tójọ́ mẹ́ta àmọ́ ọjọ́ ọ̀rọ̀ yìí pé lónìí o kí ni tó dé gan tó fi jẹ́ pé tọ́mọ tèmi bá wá bá yín pé òun fẹ́ gba owó ẹ̀ ní fún àfi àjàdí yìí o á wọlé wá á bu epo á bu ẹ̀wà á bu su ẹ̀ẹ́tàn wá fún lówó kí ló dé. olórí ṣé ìwọ kọ́ ló ní ọ̀tún tó lò sí bó o ṣe ní ọmọ rẹ bẹ́ẹ̀ ló ní àjàdí bí mo sì ṣe ń tọ́jú ọmọ rẹ bẹ́ẹ̀ mo ṣe ń tọ́jú àjàdí èmi iṣẹ́ àgbà òṣìkà tí ìbáyé jẹ́ ni wọ́n á fárí apá kan kí n dá apá kan sí bíi ti bá ń kọ́ àjàdí tó sì wá ń wí rèé o ọmọ kò tó wà. ipò wo ló wà. ibà ọmọ fọmọ òkú ọ̀run ni kò níyà mọ́ ìwọ tó yẹ kó ọmọ ṣèyá rẹ̀ náà rèé wọ́n bá ṣe ń tọ́jú ọmọ rẹ̀ kó ọmọ tọ́jú àjàdí. kábíyèsí tí wọ́n sọ pé mi mọ pàyẹ́ ẹ̀ ni. ìwọ ló tó afọ́jú ra yìí. nígbà tẹ wá dáhùn wípé ọmọ tí ò níyà ṣé èmi ò ní ọ̀jẹ̀ ká ẹ máa fọmọ tèmi ní nǹkan. wọn ò fárí apá kan dá apá kan sí mò ń tọ́jú wọn bákan náà ni mò ń tọ́jú wọn bákan náà ni ọwọ́ àmọ́ tó ṣe báyìí ó yé mi ó lè jẹ́ pé owó oorun tọmọ rẹ béèrè lọ́wọ́ mi tí mo ní kó mú sùúrù sọ wá fi ẹjọ́ mi sùn ni. sẹ́yìn ò tó torí ni kábíyèsí kò tí ì tó torí. má bínú. ayé ẹ má fò lè ṣọ́ ọmọ tí mo bí ayé ẹ má fò lè ṣọ́ ọmọ tí mo bí ọmọ tí mo bí ó kàkà kó jalè tó kúkú ṣẹrú ayé ẹ má fò lè ṣọ́ ọmọ tí mo bí. ó ṣeun àjàdì olówó orí mi gbogbo akitiyan rẹ náà ni mo rí lórí mi olóhùn bò ní fi wá ṣọ̀tá ara wa o àti ní wára wa ó ṣeun mo dúpẹ́. àṣàbí kí n tó rí owó ìṣàjọ láàfin ó nira fún mi púpọ̀ àmọ́ màá tiraka náà ni. ṣùkú oníkìlò jì sórí. ọlọ́gẹ̀dẹ̀. ọlọ́gẹ̀dẹ̀ èyí mọ̀ dára púpọ̀. àjàdì díẹ̀ pọ̀. èmi lè yí. ndé mo ti ń ti ọ̀nà oko bọ̀ tí mo bá ṣèrè kinní ọ̀hún nídìí. màá rò pé kọ́ọ́lì ní ògbè kinní àbí kó jẹ́ tìbí ló gbé tó fẹ́ kú bá ní gèmọ̀ mo bọ̀ kí a fi. Fadípẹ̀ mo mọ̀ ń sọ fún un tó kọ́ mọ́ sọ pé ní bàbá kan ń gbẹ́jọ́ mo fẹ́ kọ́ mọ̀ pé ọjọ́ gbogbo ń tó lé o ọjọ́ kan tó lóhun. ẹ má wí yín òkè tẹ́ ẹ ti má wí tẹ́lẹ̀ ní ẹ wí ẹ má wí pé ìkọ́ ìkejì tọ́mọ eku ló léwu. Fadípẹ̀ kì í ṣe bí àwọn ejò tó kọrùn bọdẹ olókùn o ọjọ́ ejò bá kọrùn pọ̀ ọdọ̀rọ̀ adákejì nù mọ́ sọ fún ọ. ọ̀dà ìyín náà mò ń ṣe yọra sí ìpínlẹ̀ ìgbà náà àti ìjọ pátá. ẹ lọ yanjú rẹ. bá mi. Owó ló tún dé. ohun mo béèrè lọ́wọ́ yín lẹ́ẹ̀kan ni. Tó béèrè lọ́wọ́ mi lẹ́ẹ̀kan. bẹ́ẹ̀ Owó. bẹ́ẹ̀. Àjàdí ẹ̀mí ló mọ̀ pé ọ. ẹ̀ẹ̀mejì ní bàá mi. Afọ́fù gbé mu ọmọ ni ọ.
òpònú aláìlérò sì ni ọ́ wo bí wọ́n ṣe wí bẹ́ẹ̀ lórí gẹ́lẹ́ kì í ṣe dáúdù mi ni ọ́ ni èmi rò pọ́ ọmọ tó ṣe é fi yan gan ló jẹ́ ni òní owó ọ̀la owó wọ́n ròyìn rẹ títí ọ̀ wálé ó kóṣù ó bu ẹ̀wà ó gbé epo lájà níbo lọ́ọ́ máa ń kó lọ wọn ìbí mọ́ mo bí ọ ni. báàmì ẹ jọ owó tẹ fún mi jẹta òun kò tó mi ṣe nǹkan kan èyí tí mo fẹ́ gbà mo fẹ́ fi ṣe nǹkan pàtàkì kan ni. ọ̀jẹ̀bí tó fẹ́ fi ṣe nǹkan pàtàkì ó ṣe gbà lọ́ọ̀ mi kọ́ ọ̀dà odò ebi dájú ni mo pè ọ́ aláìní fìdí. èmi rò pọ́ ọmọ tó ṣe é fi yan gàn ni ọ́ nì jáde wájú mi tá. yóò bá mi àfihàn mo dijú mo ṣe ń wọ̀ yìí tí n bá lajú tí n bá bá ọ má forí gbèpè o má forí gbèpè o amúnisẹ́ lọ́wọ́ ọmọ alákòóbá wọ́n ṣe pè ọ́ lórí. ọmọ ẹni ìbájọ́ ni àbájọ́. mo tún lọ́rọ̀ lẹ́wọ̀n. ẹjọ́ onílé díẹ̀ ti jẹ́ eré ibú lẹgbẹ́ mi ń bọ̀ fún o ẹni tí ibà bọ̀ fún lẹ́lẹ́gbẹ́ adìẹ rẹ̀ lẹ́lẹ́ jẹ́ o èpè mẹ́rin ni wọ́n sẹ́fẹ́ ni tó gbẹ́dìẹ mi kó gbé jù ú lẹ̀ o gbẹ́dìẹ mi jù ú lẹ̀ o gbogbo tí n bá wí àrò rọ̀ mọ́ o ẹ̀ ń fọ́ ní abẹ́ ẹ̀sìn ẹ fẹ́ kújẹ ní abẹ́ ẹ̀wì bẹ́ẹ̀ yẹn bọ́ jẹ eré ibú ló bọ̀ jẹ́ o nítorí inú rúru ní pẹ̀kú inú rúru ní ó pa o bẹ́ẹ̀ bá lè sún adìẹ mi jẹ́ agídí ní pa nígbẹ́dẹ́ fún ó pọ̀ tó ní o ojú oorun lápá tí ká mọ́nàmọ́ná ojú oorun ni wọ́n pọ̀ tó ń sí o àṣẹ gbẹ́dìẹ mi lé o dídì ni wọ́n di màálù wọn tó dùnbù rẹ̀ wọ́n dùnbù ó tọ̀ ní o bí ẹjọ́ bá pé 20 ọdún láyé ẹ̀rọ òfun ni wọ́n bó tó ń bọ̀ fún ni o ìbá ìwà ẹ̀sọ́kùnrin ló jẹ́ ìbá ẹ̀sọ́bìn ìbá ẹ̀sọ́mọdé ìbá ẹ̀sàgbàlagbà ìyẹ́kúyà lọ́sọ wèrè yóò tó ó yẹ wèrè ni o àṣẹ ẹgbẹ́ ní ẹ̀mí ilé o ẹni bá bẹ́ẹ̀ ṣe rí ikú ọmọ jẹ́ inú ẹbí owó ẹ̀rọ tí wọ́n lè ọmọ yìí ó ṣàgbàfọ̀ ó kàṣọ wálé lójoojúmọ́ ló ń kàṣọ wálé ẹ̀rọ ojú òun rẹ̀. àbádìyẹ àdìgún lọ gbé. àdìgún ni mo rí fún fún lóúnjẹ ìmọ̀ àbádìyẹ rẹ̀ ni. àdìgún olódodo. ọ̀fẹ́lẹ́gbẹ̀gbẹ̀. èpè àfihàn òṣìṣẹ́ òòsàmíàn ọ̀sádìyẹ jí gbé ọgbádìyẹ àfín. èpè tí a pọ̀ jẹ́ ń dọ́sọ̀nù. wo ọmọ tó ṣe ní ìlẹjọ kórí ibú ràn mí kọ lọ lórí párá lọ múṣẹ kọ kọrí sódò kọ lọ wẹrí rẹ kankan méje ni omú dání èpè wọn jẹ tiẹ òkúta bá sọmọ pẹ̀lú ọpẹ sọ ọmọ ni n bọ ọmọ bàbá tán ni ọyá bẹ́ẹ̀ èpè wọn òkè tí bẹ́ẹ̀ lókè rẹ jọ lè wò lálẹ́. ọmọ wèrè tó ń jà fún lólè òṣìṣẹ́ ni wọ́n tẹ̀lé mbà ni wọ́n ti fi ọ́ ní.
kan sọ tí ó dà ń bẹ láàfin ni ẹ sì ń ṣe jìòjìò bí ẹni òjò pa báyìí ẹbí ọ̀fẹ́rẹ́ sínú Yorùbá dùn. ìyá àgbà kò rí bẹ́ẹ̀ ṣe rò mo gbìyànjú láti mú nǹkan wá bí mo ṣe máa ti ń mú wá tẹ́lẹ̀ àmọ́ owó díẹ̀ tí mo rí mú wá rèé. kó fúyàwó gbàgbà kó fọ́dọ̀ rẹ̀ a máa ṣe mí lọ fẹ́. ayé a máa ṣe mí lọ fẹ́ ni kò fẹ́ ni ọ̀fẹ́. mo mọ̀ pé dájúdájú olórí kékeré ní bẹ́ńdì ọ̀rọ̀ yìí àmọ́ n ò mọ tí n ó ṣe sí i. ọ̀gbọ́n lọ́hùn ní bá tiẹ̀ jẹ́ wọn fà mú ní ilẹ̀ dògùn. gbogbo àwọn tí ó rà á lẹ́yìn kàrìnkàrìn tọ́lá sì bá ṣìírí wọn tí ẹ̀ṣẹ̀ tí rápálá àjàyè ni a ti pọ̀ ìyọ̀dọ̀ mi ó sì sọ fún ọ pé ọmọ yìí wọ́n tàbí ìgbèyàn tẹ̀gẹ́ lébè mi àtẹ̀sẹ̀ kan bodò ọ̀nífà ọwọ́ lẹ́ẹ̀ka àtààbọ̀ owó wá orí lòlóòrò owó tó mú wá mọ́ yìí. ẹ̀ka àtààbọ̀ máa kọ́ mọ́ mi bí ọdún kan àbọ̀ lèmi àtàṣàbí ti ń bá a bọ̀. ìmọ̀ ń lọ ọdún méjì ìyá mi. ẹgbẹ́nu ẹ sọ ọmọ àyè ni ọ. mo sọ̀rọ̀. tí mò ń lò òde tí a lọ àìsàn tá a lọ lálẹ́ ìjẹta tí àwọn ń lù tí ẹ fi lù sí tí wọn náà bẹ̀rẹ̀ ẹjọ́ kẹ́ ń pé àkànjí àdẹ́rù pọ̀kọ̀ àkànjí àdẹ́rù pọ̀kọ̀ ọkọ̀ mọ̀ pé lọ́lá ọkọ̀ mọ̀ pé lọ́lá ọrùn oṣù làpárò ó kú sí ọrùn mọ̀ pé lọ́lá ni ó kú sí dán tóòrù ní wúkẹ́ tẹ́mi náà jẹ́ orí mi wú olómọdé ọ̀pá mi. Ó jàre àṣé òpé ọ̀làjì náà ni mo lè torí ẹ̀ lagi kí ló dé tí mo lè torí ẹ̀ lagi. èmi tó jẹ́ pé mò ń kọ̀ pé mi wà nílé lagi obìnrin méje ló kú lọ́dọ̀ mi ìwọ ló sì keje tó dúró ní wàá pín lagi. ó ṣe dọ́sìnì méjì wọ́n á pé ò lè ra lagi nítorí ẹ̀. ẹ mọ̀ rọra o pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. ọ̀pẹ méje mo gùn lọ abílábá àlàdé ọ̀pẹ méje ni mo bá kọ ohun tó lé mi kú mbẹ. bàbá ẹ rọra. kò sí nǹkan kan. ẹ rọra o bàbá. kò séwu wọn là wẹrẹ nídìí ọ̀hún ó ní kókó ni. ẹ máa wẹ sẹ́yìn o. mo kì í. mo pé o. èyí ṣe ẹ kú sẹ́ o bá mi. dákun ọmọ mi bọ́lá olúbaríkà. mo pé ká ní bàbá tí ń lọ sí. ṣé bàbá wọn ọmọ wa bá mi lagi ni. alagi má jẹ kàlámọ. mo wá retí ẹ títí. wá mo ṣe ń gbẹ̀yìn kùlé. mo pé wá mo gbọ́ àdè kan lẹ́nu aláì rani ó ní ó sọ bí mo ti jẹ́ fún un. mo ti ṣàlàyé fún un. èyí ó ṣe àpè ní lagi má jẹ ká. mi ṣe lórí mọ́jáde ẹ̀. ṣéṣe yín ma ẹ wọn bá yíwí ẹ má bínú o. èmi ẹ ṣe èèyàn rà dáadáa. ẹ dákun kọ́ bẹ́ẹ̀ bá sọ̀rọ̀. kọ́dá mọ́ ni. lọ sọ fún jọmọ. ọ̀rọ̀ tá à ń sọ lọ kì í ṣe tẹ́yìn náà lè bá wa dá sí. sẹ́ẹ̀rí láàrin ara wa mo ní ká fẹnu ọ̀rọ̀ jóná pé ìjọ tó bá wọlé o kẹ́ẹ̀sì fàṣẹ sí. ní ń pilẹ̀ dájọ́ èmi náà ní ń dájọ́ fún yín pé ìjọ tí bá ń kó bọ̀ sí ọ̀dọ̀ mi o àbí ọmọ tí gbọ́ bóò ni tiẹ̀ tó fi ń pẹ́ nìkan ọ̀dàjọ́ bẹ́ẹ̀ mi lèmi ọ̀dàjọ́ wá. tó bá gbàlagbà lẹ́yìn wo bọ́ sẹ́yìn. ṣé bọ́mọ èké òfò níwọ ṣé wọ́n lọ́mọ lajọ wá ní ẹ̀ẹ́jẹ̀ ń bá yà mí léèrè. àyà yín bò bọ́sẹ̀ ọjà yìí. àbí nǹkan ṣe ọkùnrin. gbọ́wọ́ náà kí ló ṣe àṣẹ tó ń ṣe báyìí ẹ̀ ń gbà ìsọmọ má jẹ́ wọn kú ọ̀nù má jẹ́ wọn fọwọ́ oògùn mu ọ̀ tá a lọ́kọ̀ rẹ gan-an.
ṣé bá ní kó nanú sí mi èmi ò fẹ́ báyìí àgbàlagbà ẹ máa sá. ń gbọ́ ta ni. sori kọ́ nanú. mo bò ó lé lánàá ọyọ́ odi ní. lẹ́nu sọ̀rọ̀ tọ́ọ̀mà náà ni. ẹ mẹ́jẹ̀ láì fi yín o. tọ́ọ̀mà náà ni. ẹ wo èmi ẹ̀yẹ yẹn yín o. èyí yẹ̀bùyẹ̀bù rẹ̀. ó lè halẹ̀ mọ́ mi. kí n tún di ẹ. wọ́n bàbá wọn. ó lè halẹ̀ mọ́ mi. ó lè halẹ̀ mọ́ mi. èmi àwọn yín o. ó lè halẹ̀ mọ́ mi. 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 ọlọ́mọge ọkọ mi ti ń lọ ọlọ́mọge yìí ọlọ́mọge ebi wọn mọ̀ pé o ti dá mi lóhùn ẹja mélòó ló rà ẹbẹja méjì mo rà mélòó ló fi kó méjì mo kó yà ẹja mẹ́rin ló kó o ti lọ tán kí n sórí ìpẹ ẹja mẹ́rin ló kó o jẹ́wọ́ fún mi ẹja mẹ́rin ló kó o dà jẹ́ wọnú àpẹrẹ. ìjẹ́jẹ́ pọ̀ ẹ̀sìn mi lẹ̀ ẹja méjì mo kó. mo ní kó jẹ́ wọnú àpẹrẹ. ẹ lé wá pẹrẹ mi. mi ìṣe wá ní ìwà àpẹrẹ. kí ló dé. bàbá ẹ káàsán yóò dáa fún yín ọmọbìnrin ìlọ́rajà lọ́rẹ̀jà lọ́wọ́ mi ẹja méjì ló rà ó sì sanwó fún mi ó wá ti lọ tán mo bá rí i pé ẹja mẹ́rin ló fi owó méjì tó san kó n bá dẹ̀ pín jẹjẹ́ mọ̀ pé kò tiẹ̀ dá mi lóhùn rárá ǹjẹ́ o ọmọ mi dákun ẹja mélòó ló kó ó ní méjì ló ń kó jẹ́ ń wọnú àpẹẹrẹ ó ní rárá ó ní mi ní wọnú àpẹẹrẹ. ṣe ẹ̀sùn olè lọ́mọ fi kàn ọ́n. bàbá ń wò fúrọ́ mọ̀. ọmọ pàlẹ́ rí ibúlé lórí nù. èlòmí èdòdò mi nígbà tó lọ. jẹ́ sọ̀rọ̀ ọmọ bẹ́ẹ̀ sọ lè ṣe rí nílùú àyè tí omi bá lọ gbẹ̀yìn wẹja lẹ́nu yóò dẹ̀sù o gbélé fún jẹ́ kó wọ ẹja. wọn ò lè wá pẹ̀rẹ̀ mi o irọ́. ara onìkan tó lọ jà ló mọ́ ara àwọn tó wá rẹja níwájú rẹ̀ ò mọ̀ yóò wò. wọn ò lè wá pẹ̀rẹ̀ mi bàbá àṣẹjù mi lẹ́ rí òun bàbá o. gbàngbà pẹ̀rẹ̀ nǹkan wò gbàgbẹ̀rẹ̀ fún mi kí n wò bẹ́ẹ̀ sí ọmọ ìlú àbí o. bàbá yẹn lè wá pẹ̀rẹ̀ mi àṣẹjù mi lẹ́ rí òun bàbá o. bàbá ṣe láṣẹ jù mí jẹjẹ méjì tó kó rè torí kó lè ní ọ. ẹ pa mí lè mú pa mí tẹ sàárì mi ẹ dákun. èmi ò ní gbà ọ. ó ṣèṣì ni ẹ dákun ẹ dákun. ọlá yín ní jẹun. bó o ṣe dáa tó yìí ẹja ni ó jí ó mọ̀ wípé nílùú wa yìí bí èèyàn bá ti lè jalè wọ́n sọ sínú omi kẹ́yìn ni tí a bá sì ti sọ sódò ẹja ni ó jẹ́ bẹ̀rù. bàbá yẹn ní sórí ibú. bọ́sẹ̀ rú dáa sí ẹ máa wọ ọ máa. bọ́jà bọ́ ó gbé bọ́ bá jẹ́ bọ́ ó gbé. bọ́lẹ̀ kọ́ fúnra mi o bẹ́ẹ̀ ti ọmọdé àbí o bọ́lẹ̀ kọ́ fúnra. bàbá dákun bàbá yẹn ní sórí ibú ẹ dákun ẹ ṣàánú mi ẹ pa mí lẹ mọ́. ẹ̀yin tó bá yẹ kó kàn ọ́ wọ́n gbé ọ ìwọ máa lọ. èmi ó tẹ̀lé yín. wọ́n bá lè ó tún mú. wọ́n bá lè ó tún mú. ọmọ òde. wọ́n bá lè ó tún mú. bàbá mo fẹ́ kẹ́ wá rí bá ń bẹ kábíyèsí lórí ọ̀rọ̀ àṣàbí yìí ni wọ́n bá ń dáríjì kò ní ṣerú rẹ̀ mọ́. ṣé kí ni ọmọ èké ń ṣe ọ́ kí wọ́n dáríjì olè èèwọ̀ pípa làápolè. tó bá wá aṣọ ọmọ tí yín làṣàbí ń kọ́. ọmọ tèmi láyé ọmọ mi ò lè jalè ọmọ inú ọgbà làwọn ọmọ tèmi wọn ò lè ti súyọ ọmọ mi tó bá sì jalè kí wọ́n pa á. bàbá kí ló wá dé tó jẹ́ pé bọ́n bá ti jalè nínú ìlú yìí wọn ò wádìí wò pípa ṣáà ni. ọkàrí bá a ti bí nínú láyé àwọn baba ńlá baba tíá ńlá àwọn olè digun wánú ìlú yìí wọ́n kẹ́rù kọ̀ṣẹ́ ẹ̀dẹ̀ tí wọ́n wọ̀ wọ́n wá bọ́ sí ilé àwọn èèkàn ìlú ibẹ̀ ni wọ́n ti á bẹ̀rẹ̀ sí rèé bá àwọn obìnrin wọn lò wọ́n wá bà wọ́n jẹ́ pẹ́tẹ́pẹ́tẹ́ èyí lọ́fà táwọn náà fi forí korí wọ́n wá mú ọ̀kan wọn èkejì wọ́n gbalẹ̀ aláwo lọ àwọn aláwo wá bá àwọn alálẹ̀ sọ̀rọ̀ àwọn alálẹ̀ náà sì gbèjà wọn wọ́n ṣẹ́ òòṣà kan dìde sápátì ní jẹ́ nùsà sápátì tó ń gbọ́hùn lọ́dọọdún ẹ̀jẹ̀ olè wọn fi yí bọ́ bọ́ bá ṣe pọ́kùnrin lọ́ba jalè wọ́n bẹ̀ lórí ni àmọ́ tó bá ṣe pọ́bìnrin lọ́ jalè wọ́n tọ̀ lápá báyìí wọ́n rò ẹ̀jẹ̀ rẹ̀ sórí òòṣà wọ́n wàá wá òkúta tó tóbi dáadáa wọ́n wàá sọmọ lọ́rùn ó gbèjú odò èyí ò tán mẹ́nu elédùn ẹ̀ sọ bẹ́ẹ̀ mí fún ọ sọgbọ́n. lórí ọ̀rọ̀ àṣàbí yìí ni mo fẹ́ kẹ́ bá ń yí i padà kí ni wọ́n ní àṣàbí ṣe náà wọ́n ló jalè àbójalè ọ̀dáhùn ni wọ́n ló jalè àbójalè nígbà tó mọ̀ pé àṣàbí jalè náà wọ́n á ń fẹ́ ká yí òfin bí nígbà tó jẹ́ pé òfin yìí kì í ṣe ọwọ́ ara mi ni mo ti ṣe
bàbá mi wọ́n lẹ́ni lẹ́rú ló lẹ́rù bẹ́ẹ̀ nìkan bá légún bàbá wọn máa jó tó sì ní òjò mọ́ kò sí nǹkan fún onítọ̀hún ṣe ṣèbẹ́yìn lẹ ṣòfin ẹ ó yí òfin ọ̀hún padà ní o. òfin tí gbogbo ìlú ṣe àtọ́bá àtijọ́yè àwọn ọ̀tọ̀kùlú ìlú àwọn eégún ìlú èmi nìkan ò lè dá yí ìka tó bá ti ṣẹ̀ ńlọba á gé kódà bó ṣe ìwọ gan-an tó jẹ́ àrẹ̀mọ mi lọ́ba ṣẹ̀ sófin òfin ó ṣèdájọ́ rẹ̀. olólùfẹ́ mi ni àṣàbí òun sì ni mo fẹ́ fẹ́ mi ò gbà ẹ bá yí padà ní o. nǹkan tó wà bẹ́ẹ̀ ni wípé èèyàn tó bá torí obìnrin kan tó bá kú ìgbà obìnrin ó nù ún jásàbí ọmọ lọ. bàbá ní ẹ̀kúndé. kábíyèsí o ẹ ń bá ti rí kíní kankan kan ojú yìí ó ti mọ̀ pé ojú olè ni. ṣé wọn ló gbé tu. bẹ́ẹ̀ ni bàbá. ọ̀pọ̀ yẹ ẹ̀jẹ̀ bá ojú. kí ló wá rí lọ́bẹ̀ tó fi wà lùsọ́wọ́ o. ebi ń pa mí ni bàbá. ebi ń pa ebi ọ̀nà ọ̀pá ọkú. àṣẹ ẹ má ṣe pé ẹ má ṣe pé. ẹgbọ́n tó wí. kábíyèsí ọ̀rọ̀ rẹ o. ó dà bá ọkọ tán. bọ́ọ̀lù ọ̀rẹ́ rìn ìta lọ ọmọ gbé yín. àwọn òsì ní ṣe bí àwọn kan òkè ọ̀hún wọ́n máa foró ìyàrá ní sá. ló wà fẹ́ fún ẹlẹ́ṣẹ̀. pa ní kí wọ́n lọ pa ó ní ìsìn kò pé kó lè ọ̀tàn. àmọ́ wọ́n yọ kúrò láàrin wọn àwa ní ṣe bẹ́ẹ̀. tó pẹ́ dásìgbà wáṣẹ̀ ìlú yóò bàjẹ́ kò sì ní bàjẹ́ ńgbà sí. táwa fún ọ ṣe ni ọwọ́ ajé sọ ọ jẹ yó. aluwo alùpùpù. bàbá ẹ dàpọ̀ kò ṣeé jẹ ìṣútù kù. wọ́n ní òbẹ̀rẹ̀ sí bẹ́ẹ̀ mọ́ jẹ́. fara rẹ balẹ̀ fara rẹ balẹ̀ ojú ẹ̀ kankan bí ìlú àgẹ̀rẹ̀. kábíyèsí ẹgbẹ́ mi ní ń pa ọ́. ọ̀kárí la. ìṣẹ́jú ọ̀rọ̀ láti torí ètò gbéyọ̀ ọkọ̀ jẹ ńgbà ọba jẹ tán àwọn tẹ̀sẹ̀ wà bẹ̀rẹ̀ náà tinú àgbà ó sì jẹ́ kalẹ̀ gbọ̀n. bẹ́ẹ̀ni ó yá. ẹ dákun bàbá ẹ jọ ẹ ṣàánú mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. ò ṣe bẹ́ẹ̀ mọ́ ọ̀tán. èyí ò rí irú eléyìí ó ló hàn lọ́mọ. ìyá oníṣu ò ní ṣòfò ọmọ ò ní ṣòfò ẹ̀mí. ṣé o ti gbọ́ báwọn fi èdè nú ṣé o ti gbọ́ a sì jẹ́ kí àwọn ìjòyè wọ́n ṣètò tó bá dáa fún ọ bó ti jẹ́ nu. ìyá lóòsà kábíyèsí o. ikú rẹ̀ ọ̀dà nǹkan kan fún wa. kábíyèsí o. àmọ́ ńgbà wa bá tún ṣe òun ò yí padà yóò tún dé èèyàn rí. àwọn ẹgbẹ́ náà ti tún wò ó ní ẹ bá rí ń ta ọmọ ajé orin nígbà tí ń jẹ dáadáa àwọn náà ò yí padà. yóò sì máa ṣe rere. ẹ máa fún lóore yóò àwù gbogbo èbùkún tó bá yẹ ká ṣe àá ṣe àti bàbá àwọn aláṣepọ̀ ọba ṣe. kábíyèsí o. Màmá o. Ẹ lẹ́ mọ̀mọ́. Ẹ̀fún àtẹ̀mọ́ra mọ̀mọ́. Ẹṣẹ́ mo dúpẹ́. Ẹṣẹ́ ojú òní sí i. Ọmọ ìyanilẹ́nu gbà tá a gbọ́ o. Ibẹ̀ lèmi náà múra tẹ́ fi dé òun ò rè bẹ̀. Ojú kẹ̀pà ojú kẹrì. Ọmọ tí èmo lè já. Tí bá ṣe ọbẹ̀ kẹ́nè sínú ilé, ọmọ mi ọmọ bẹ̀rẹ̀ tọkọ mẹ́rin. Kò sì sí iye tá a lè fi inú ilé yìí. Ọmọ mi kan bẹ́ẹ̀ ṣojú ẹ̀gbẹ́ pọ́nbọ̀nbọ̀n pamọ́. Irọ́ ni. Kò ní débẹ̀. Lẹ́lẹ́kún. Àgànyẹmí Mòrónkejì. Àwa ni mo sunkún wọn mà wọ́n kì í nù mí. Wọ́n wá lílo lè tọ́sí. Kéènì tí wọ́n gbé jùlẹ̀ ni. Káàrẹ̀ sọ fún ọ bá ṣe pé ẹ bá mọ ojú gbà wọn. Ẹ tètè lè ṣàlàyé fún ọ lẹ́rọ̀ tí wọ́n sílẹ̀. Tí wọ́n sílẹ̀ kẹsàn-án ọmọ lásán. Àmọ́ Ọlọ́run ó jẹ́ wọn fi ilẹ̀. A máa fún àrùn ni o. Agbára Ọlọ́run ó fi ilẹ̀. Akànní káwọ̀ wá ṣe iṣẹ́ ìgbọ́ mọ̀mọ́. Ẹ̀fọ́ àtẹ̀mọ́ra á tún máa yọjú sí i. Àwọn òkú àrùn ni. Ọlọ́run ó jẹ́ ọ̀bọ ń bẹ̀ ọ́. Ẹ pẹ̀lẹ́ mọ̀.
kẹ́ ẹ bá túlẹ̀ kẹ́ ẹ túlẹ̀ o ẹ ṣí ilẹ̀ o. Àṣàbí, mo ti gbìyànjú lórí ọ̀rọ̀ rẹ yìí. Mo bá bàbá mi sọ̀rọ̀, àmọ́ wọ́n lẹ́pa òbóró mọ́. Ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ ọ́, pé bí mo bá ṣì wà láyé, wọn ò ní pa ọ́. Àjàdí, dákun mo jọrọ ọ̀fẹ́ wá ọkùnrin síbi. Àjàdí ṣàánú mi, torí ìyá àgbà ni. Mo sì ṣe Àjàdí. Àjàdí dákun, dákun ṣàánú mi. Àjàdí. Mo sì lọ́rọ̀ kan tí mo fẹ́ sọ fún ọ. Ọ̀yá òtítọ́ jáde. Bàbá torí ojú ọmọ ọba ni mo ṣe gbà ẹ́ láyé eléyìí o. Jáde ẹjọ́. Bàbá jáde. Bàbá ẹjọ́ kan jẹ́ kí ẹjọ́ mi ní ìṣẹ́jú kan. Mo ní kò jáde. Bàbá ẹjọ́ mi ní ìṣẹ́jú kan kí n fi bá jáde sọ̀rọ̀. Ẹjọ́ jáde mo sọ fún ọ. Bàbá ẹjọ́ kun. Jáde jáde. Àjàdí. Ara ló pa. Gbáradì. Ìdájọ́ ń bọ̀ lórí rẹ̀. Gbáradì fún bàbá. Ó ti dé ẹsẹ̀ mi bàjẹ́. Ẹsẹ̀ mi bàjẹ́. ṣẹlẹ̀ ẹ jẹ́ ká gbà pé àmúwá Ọlọ́run àmọ́ wọ́n mọ̀ ṣe gẹ́gẹ́ bí ọmọkùnrin bẹ́ẹ̀ bá wo wájú èmi lẹ́mọ̀ rí wọ́n ṣe wájú wọ́n ṣẹ̀yìn. ọmọ wọ́n ṣe gẹ́gẹ́ bí Àṣàbí wọ́n ṣe jù bẹ́ẹ̀ lọ fún mi. lẹ́yìn ọkọ àtùpà tó ti fọwọ́ burúkú àgbẹ̀bí Àṣàbí tábàtà arúgbó fìlẹ̀ lẹ́kùn tí ọmọ ọ̀rọ̀ kan sọ́lá ń gbé ọjọ́. mọ́ mi mo mọ̀ pé. táyé àṣẹbẹ̀ bàbá bọ́ọ̀dì kò ní ṣe mí. táyé jẹ́ àkúrẹ́ aládùúgbò àkàrà ni ọ̀pá Àṣàbí nígbà ọlọ́ni ọ̀làkà ẹ̀kọ́ ṣe jẹ́ pé ó tún ṣàtìlẹ́ bàbá ẹ̀wọ̀n máa kàkó sọ̀rọ̀ òmìnira rẹ̀. èèwọ̀ àìgbàmàrà méjì arábìnrin o ní láti padà síbi tí o ti ń bọ̀. ẹja ayé o. omi òun ẹ̀jẹ̀
la fi ṣe ìrìbọmi fún àwọn ará aṣáájú lónìí a ṣe ìrìbọmi fún yín ní orúkọ bàbá àti ti ọmọ àti ti ẹ̀mí mímọ́. Jésù Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Ẹ kí hallelujah. Tani ẹ? Ẹ bọ́ra béèyàn. Láti bo. Bolo ti ń bọ̀. Bolo ti wá. Ìdààmú rèé o. Dájúdájú. Ìdààmú páàdì ẹlẹ́kejì rèé o. Má bọ̀. Bíbélì náà sọ pé ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣèrànlọ́wọ́ fún òun náà ní ẹnì kejì ẹ pẹ̀lẹ́. Ẹ gbà mí. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́jà máa sọ òjé. Ojúkòrò. Òyà o. Ǹlẹ́ o. Kí o jọmọ bá ní? Bẹ́ẹ̀ lóhùn. Ó ní àbíbò ní ìyá ẹbí alẹ́ olóhùn ọba o. Aṣọ́mọ yóò lójú tì. Títún rìn láàrin ìlú. Ìyá ṣe kọ́ ọmọ rìn ni. Ọjà kọ́ ọmọ ọdún ọbọ̀jú báyìí rìn ni. Ó pé kí ló mú kó pórì òun burú. Ẹ̀dúró náà iṣẹ́ tọmọ ọmọ rẹ̀ yóò ní òun ta ló ṣe rí. Ebi lẹ́ ń bi ni. Ẹyin là bá bì. Tẹ bá síwájú lẹ jẹ́ fún mi. Ìyá bó ló ṣe jẹ́. Kémi a máa jẹran kògbókògbó. Èmi lè jẹ́ sí o. Mi ò jẹ́jẹ́ kú jẹ o. Mi ò mọ̀ o. Tó bá ti á jẹ́ pé ẹ̀yin kọ́ lẹ jẹ́. Sísì sa àwa méjèèjì. A jẹ́ pé àmúwọ́ Ọlọ́run ni o. Torí ṣe rántí pé ọmọ kò sóhun tọ́jọ́ ọmọ ọmọ ẹ̀ la ní pé ká fi í lẹ̀. Àwọn tí màtá ti yanjú wọn. Àwa mọ bó ṣe jẹ́. Àfimọ́ yàlù àfimọ́ ṣiṣẹ́ kọ́mọ rẹ̀ ṣe kí wọ́n ká máa gbáwọ̀ rẹ̀ bá. Ṣèjìlọ́lá o, àlejò wọ́. Èmi ni. Sọ lórí burúkú wọ ọkùnrin yìí. Sọ náà ní dẹ̀yìn lẹ́yìn mi tí wọ́n fi sọ́ni mẹ́ja ni. Nílé yín. Sọ́kù nǹkan mi ń bẹ̀ ni. Mo ti bọ́ sọ̀rọ̀ pé wọ́n ṣe dáadáa. Ìwọ àti ta ni ó yẹ ti burú. Ọ̀ ń dààmú o. Dákun, mo fẹ́ kọ́rọ̀ owó rí bí mo ti ṣe wí náà ni. Ṣẹ́gi. Àbọ̀kùnrin tó ń wíre. Òun kúkú ni. Wà á mọ̀ mú nǹkan lọ fún ọ. Ṣẹ́gi. Ṣẹ́gbọ́rọ̀. Tó ní bàbá ń kiri ọjà mọ́ rẹ́ burú rẹ̀. Òun kúkú ni. Ilé ọkọ ẹ̀ lọ́wọ́ yìí kì í sọmọgé. Ẹ filẹ̀. Èmi rọ̀ ọ́ ṣe. Gbogbo tẹ́ bá pè ṣe ń ó ṣe ń ó gbé tán. Ọ̀fẹ̀yàwó ẹ̀gbọ́n mi. Mo tẹ́rù ẹ̀ gbé. O tó gbé. Ó gbé tán. Ẹ mọ̀ fi yan halẹ̀ mọ́ mi. Irọ́ lẹ̀ ń ká. Orí ẹ̀ burú. Kí ni wọ́n ń dààmú ẹ̀? Ikú tí ó fàmọ́ bí ọgbà wọlé. Ọlọ́run ní jẹ́ àrùn. Ikú tí ó pa ọ́ lọ. Àdìgbò tí wọ́n tẹ́ pẹ̀lú wọn. Má torí òkú. Omi lára mi. Ó yá ọ̀dà. Orí burúkú àbí tó tún sọ mí. Oṣù aláṣẹ tí torí náà ẹjọ́. Ìmọ̀nà lè yí. Báyìí lọ. Òdì ní pariwo ní pariwo ní. Àwọn ọlọ́wọ́ dà mí lẹ́yìn náà lórí. Olórí burúkú. Ó ti jẹ́nu bàbá. Ilé ayé kún fún ibùgbé ìyọnu. Nínú ìwé mímọ́, àárín kan gbùngbùn ń bẹ sọ fún wa pé nínú ayé ẹ̀yin yóò rí ìpọ́njú. Ó ní ṣùgbọ́n ẹ tújú ká òun ti ṣẹ́gun ayé. Olódùmarè á ṣẹ́gun ayé fún ọ. Àṣẹ. Arábìnrin Àṣàbí, mo fẹ́ ṣe ìbéèrè kan. Ǹjẹ́ o lè máa gbé pẹ̀lú mi àbí kí n dá ẹ padà sí ìlú yín? Bàbá, ó tẹ́ mi lọ́rùn kí n mọ gbé pẹ̀lú yín bí.
ìlú wa kẹ̀ bíbá etí ìlú wa bàbá ikú rèé bàbá ẹ dákun ẹ ṣàánú mi mo jẹ́ padà lù wá. Àṣàbí ìwọ kì yóò kú ikú kíkú kan bí kò ṣe yíyè. Tó bá jẹ́ bẹ́ẹ̀ yẹ ká gbàdúrà. A dúpẹ́ lọ́wọ́ yín Ọlọ́run ìgbàlà wa fún ìrìn àjò arábìnrin yìí nínú ayé. Bàbá wa ti bẹ lọ́run ẹ gba ọpẹ́ wa. Ọlọ́run Olódùmarè ẹ gba ìyìn wa. Mọ́ mi, mo ní kí n wá bá yín sọ̀rọ̀. Bí ẹ ṣe wà ń lé, ojú á máa kún un. Bóyá tí ẹ bá ń rí àwọn nǹkan tà ẹ lè mọ́ fi jẹun. Èmi ń rò ó bóyá ẹ ó lè máa ta, bóyá tí n bá ṣagijọ ẹ lè máa tà yún àbí gàrí. Sọrí nígbà kan obìnrin ẹlẹ́ja kan máa kiri wá bá àwa Ìjẹ̀bú ni à ń pè ní Dúródọlá. Ọdún ẹlẹ́mí tí máa rẹja ṣùkúṣùkú ni o, adédéńdé ni o, ẹja àdàgbà ni o, wọ́n rà nínú olè ilẹ̀ ṣùrùṣùrù. Gbà tí ó sì ti sówó mọ́ ni wọ́n tà mọ́. Ìyá tó sì bí mi apẹni mọ́ bọ́ ọ bá rí bí amọ̀ tó dá wà mo lè máa wà á máa pẹ́. Ẹ ti dàgbà ẹ lè mọ ṣiṣẹ́ tó lè bá wọn mọ̀. Mo lè máa lè ra ẹ̀gẹ́ lóko tí bá ti rẹ̀ tí ọmọ bá ń wú ní sì máa rí ní gàrí mo tún lè ṣèlú wọ́n máa rí mo kúkú lóorin. Bẹ́ẹ̀ olórí ọ̀gbọ́dọ̀ sọ ọ̀gbọ́dọ̀ sọ wọ́n ṣe rú ọ̀gbọ́dọ̀ ni àyọ̀ àwọn bá sọ wọ́n bẹ́ẹ̀ olórí àtẹ̀wọ̀ lọ́mọ bẹ́ẹ̀ lọ́mọ awú lẹ́gẹ̀ẹ́ ìwọ lọ́ ń wú lẹ́gẹ̀ẹ́ ayàdíkọ́ yìí. Ẹ̀kíní mi ni èmi ni bàbá. Odidi ọmọ ọba. Ká ṣe bàbá rẹ̀ ká tún máa ṣe ìwọ náà ìwọ lọ́ wá ń wú mi lẹ́gẹ̀ẹ́ ní ìṣẹ́mi ẹ̀ lájọ́ gbẹ̀gẹ́. Ẹ pa mí lè má pa mí ta bàbá. Nípa ọ lè má pa ọ́ ta. Odidi ìwọ ọmọ ọba. Ẹ ṣàánú mi. Ọmọ tó wà ń bẹ ní ọ wà á fa etí rẹ̀ ọmọ lọ. Àfírá. Àfírá. Olè. Òun ló bá mú. Ige! Ige! Bàbá Ige! Bàbá Ige! Bàbá Ige! Mo wọ́n wà. Ẹ máa bọ̀ ẹ máa bọ̀. Ige fún mi bẹ̀rẹ̀. Ige! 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 Ayé mi ti bàjẹ́ o. Ṣé ọ̀ọ́dọ́gbọ̀n gidi tí mo gbé pọ̀ ní láàárọ̀ yìí? Àgbọ̀ rẹ̀ tí wọ́n gbé pọ̀ láàárọ̀ yìí ọ̀dọ́gbọ̀n ni. Mo dára. Lẹ́ẹ̀kẹ́ ló. Mo dára o. Mo tún dára lẹ́ẹ̀kẹ́. Ọkọ̀ wo ni mo rí láyé mi? Ige! Kí ni mo rí o?
Kókó. Wọ́n àmú fẹ́ bọ̀ sọ̀rọ̀ kan ní. Ọ̀rọ̀ dúró. Ẹni tẹ́ sọ ń jókòó. Nígbà tó ń tán bí gẹ̀rẹ́gẹ̀rẹ́ lé Adéòtí. Níbi ìsàlẹ̀ bí lé Àlàpà. Ọ̀nà tí ń tọ́ ṣẹlẹ̀ tọ́mọ olè kan sáwà àwọn. Ọmọ olè yẹn olórí burúkú lọmọ yẹn mi ní jèrè láyé mi dẹ̀ ní jèrè ẹ̀fọ́ ló jí gbé. Ǹjẹ́ o mọ òwe Yorùbá kan tó sọ pé àṣírí ẹ̀kọ́ ìtú lójú ìwé? Ǹjẹ́ o lọ sọ bẹ́ẹ̀? Àwọn ti sọ bẹ́ẹ̀ ti pẹ́. Èmi ò mọ̀. Ìwọ ti tú àṣírí ẹ̀kọ́ lójú ìwé. Ọmọ pàrúbà mi fojú sí. Èmi ò mọ̀ lè jọ rẹ̀. Ṣàgbége ni. Ẹjọ́. Mo fẹ́ lú ọ̀nù. Èmi ti ń gbé ọsán náà. Ọ̀ọ́lù mi. Ní bẹ̀rẹ̀ yìí lẹ̀. Ọ̀ọ́lù mi. Mi gbọ́dọ̀ sípò. Mi gbọ́dọ̀ sípò. Ǹjẹ́ wọ́n fara yí kí o. Oya. Àmì. Àbúrò mi ló tún wá ọ́ sí mi. Wà wọ́n sí ọbọ̀ o. Èyí wá sápẹ̀rọ. Èjìgbá òṣó dùgbẹ̀dùgbẹ̀ àwọn olóde ìṣàlàyé adíá fún ọ̀mẹ̀mẹ̀ tí ń tìṣàlẹ̀ ọ̀run bọ̀ wá ṣàlẹ̀ ayé. Kò sọ mẹ̀mẹ̀ tí ó mini lójú ìyá ẹni, kò sọ mẹ̀mẹ̀ tí ó mini lójú bàbá ẹni. Èmi ní nǹkan àṣírí tó gbò tó yẹ kó tú ta tó fi pamọ́ sínú. Àṣírí. Tó fi jẹ́ pọ́mọ kìíní kú ìkejì kú. Ìwọ̀n ògbẹ́ kò sáṣírí kankan tí mo kó má ṣe pé ìwọ̀n ń pọ̀ bẹ́ẹ̀ yẹn jẹ́ mí ṣu. Ìwọ̀n kò sí ìkankan láti rí lára lọ́dọ̀ tèmi. Òun kọ́ ni sọ ìwọ gan ni. Èmi ìwọ ló kú àṣírí ọmọra. Àṣírí mi ni àmọ́ bò mọ́ra. Bẹ́ẹ̀ sì ni òòṣà aṣápàṣẹ ìwẹ̀ ó ń bínú gidigidi lórí rẹ̀ ló jẹ́ kọ́mọ kìíní ó kú kíkejì ó kú. Bọ́ọ̀ bá lọ rèé tú àṣírí ń ta ọmọ kẹta ó kú. Àjàdí ni. Ọmọ wo? Àjàdí ni. Àjàdí ló wù lẹ́gẹ̀ẹ́ ò ní tèmi bàjẹ́ sí o. Ṣàǹgbá fọ́. Ẹ dákun ẹ gbà mí o, ẹjẹ́ á ṣètù ẹjẹ́ á ṣe gbogbo tó bá yẹ á ṣe ń pa Àjàdí. Àjàdí ni o. Olóko dáná. Sórí gbogbo àjálù tó ti bá òun Ọlọ́run ti fòpin sí. Ọmọ yìí tí sì ń bẹ lórí ààrẹ yóò yé kó lè yè náà ní gbogbo. Ẹ bá ń ṣe lókù òru. Òkú òru kankan ò sí mọ́ tèmi ti bàjẹ́. Àjàdí jalè o. Àjàdí jalè o. Bá ń ṣe lókù òru. Àjàdí jalè o. Ìbàjẹ́ o, Àjàdí ni o. Ẹ̀yin ìlú mo yẹ ẹ gbà mí tèmi bàjẹ́. Ẹ dákun ẹ gbà mí. Àjàdí ni o. Àjàdí wù lẹ́gẹ̀ẹ́ o. Àjàdí ọmọ ọba ló wù lẹ́gẹ̀ẹ́ mo sì pa mọ́ra láti ẹjọ́ ẹ̀ sì wọ ọmọ kìíní kú ọmọ kejì kú o. Ìkẹta ní tún tààrẹ o. Olóko dáná. Làáhàn mi báyìí bàtà sí.
àbọ̀ ọ̀gbọ́ ṣé ogun lẹ́gẹ̀ẹ́ ọwọ́ àrè ewu ni àbíbò kò yé wa. ló jí ẹ̀gẹ́ mi wà mo sì mú bá àti mólè ń. Àjàdí jalè. Ó jalè o. Ẹ bá ṣe gbogbo ètò tó bá yẹ o. bẹ́ẹ̀ lọ́rọ̀ ti bẹ́ẹ̀ lé. Nígbà ọ̀rọ̀ tóbi tó bá hàn kò sí tó burú nù kó fún kábíyèsí gbọ́. Lọ́ọ̀rẹ́ sọ fún kábíyèsí ń tọ́ba wí kò já mọ̀. Mo ti fún kábíyèsí gbọ́ kábíyèsí tún ní mọ̀ ṣe ló kú òru. Òkú òru bó. Ẹ dákun ẹ bá ń ṣe gbogbo ètò kẹ́kẹ́kẹ́ bá ń ṣètò ẹ ṣèdájọ́ o. Èmi ń ké lọ́nu o Àjàdí mú lágẹ̀ẹ́ o Àjàdí jalè o. wọ́n ní bá a wí fọ́mọ ẹni agbọ́ tó bá sọ̀rọ̀ fọ́mọ ẹni àgbà àwí ìfẹ́ àfọ̀gbà ní fọwọ́ àbámọ̀ bọ́nú mo ké Àjàdí bìtọ̀ ọba járe a ti gbọ́ pé odidi àrẹ̀mọ ọba wá dẹni tí wọ́n mú lólè ló dẹni tí wọ́n fà kalẹ̀ tí wọ́n dùnbú bí ẹni dùnbú ẹran. Aṣòfin ìlú àṣé òfin sì ń bọ̀ wá kàn wó mọ́ mi lára. Ọ̀dà èmi ló ń bí mi ilé ìlẹ̀ mú wá bí. Ta ni wá fẹ́ bí? O ṣe máa bí mi ẹ̀yin lẹ mú wá bí. Ìgbà tí mo mú wá bí nǹkan ìwọ kọ́ ló dúró ta ni. Ìgbà náà kọ́ ìlú gbogbo jáde ni. Agbọ́dọ̀ gbọ́dọ̀ gbọ́ o. Gbogbo àwa ni àwa ni. Àwa káàbá rí ìwọ ọlọ́pàá di o. Ọ̀ lè parí ni àwa ni àjọ wa ni ẹ̀yin lẹ mú wá ìlú mú wà lẹ́nu ọ̀nà. Ó dẹ̀ ta lọ nìyẹn. Ọ̀rọ̀ tí ń bẹ̀lẹ̀ yìí ká fi sùúrù sí gidigidi ní àgbà tó tóbi àrò ọba lu síbí ẹ̀yìn. Òde bolúgbọ́ mú mọ́ra, òde bàrẹ̀ sà ó mú mọ́ra fẹ́ẹ́ dúpẹ́dúpẹ́ tí ń bẹ̀lẹ̀ yẹ lu bẹ́yìn. Báwo lẹ̀ mọ́ àbá bí ká fi sùúrù sí gan ni ọ̀rọ̀ tí ń bẹ̀lẹ̀ yìí pọ̀. Kábíyèsí o, mo kí gbogbo ẹ̀yin ìjòyè. Pábánbárì ti ṣẹlẹ̀ nínú túbú o. Àjàdí ti pòórá o, ó ti sá lọ. Àwa káàkiri ti di àwòrí. Ẹ̀yin mọ́ pàfin ládùú bí àrán mọ́ bí. Ẹ wá. Bóò ló béèrè. Bàbá, kábíyèsí, ẹ má bínú o. Ṣáàjọ ọmọ yín ni bẹ́ẹ̀ lọ́wọ́ sí i. Tọ́ra wa ń lu óbí o. Wọ́n mọ̀ sí i. Kábíyèsí ò mọ̀ sí o. Kábíyèsí o. Kábíyèsí o. Ẹ dákun gbogbo ẹ̀yin ìlú mòye ẹ gbà mí. Ẹ gbà mí ẹ mọ̀jà ọmọ ìhókù mọ́ ẹ lọ ẹ tètè yanjú Àjàdí. Kí ló tún ṣẹ́kù? Ẹ yanjú Àjàdí bẹ́ẹ̀ bá yanjú Àjàdí ọmọ mi ó kú. Èyí ò ní pé ní wọ́n bá pa Àjàdí lọ́mọ rẹ̀ ó tó lé babaláwo ti wínú. Bọ́yá ni. Ní kíni? Àjàdí ti sá lọ. Ó ṣe kíni? Ó ti sá lọ. Ẹ ti tú u lẹ̀. Àgbààgbà ẹ bàlú jẹ́ gbogbo yín lẹ̀ bímọ olè. Ọkùnkùn ti ní iṣẹ́ ló kú òru tẹ́lẹ̀ kí iṣẹ́ ló kú òru kọ́mọ tèmi ó kú tán kíkí kọ́mọ tiẹ̀ ó yẹ ọ̀tún tù lẹ̀ pé kó mọ̀ sá lọ. Gbogbo yín lẹ̀ bímọ olè ní gbogbo ìlú ní ọba àgbọ̀. Wọ́n l'Àjàdí tún sá lọ Àjàdí ti sá lọ. Ẹ bá ń wá ọmọ mi kí n ti ń rùn lẹ̀ kó rí ibi tán. Ẹ wá ọmọ wọn ẹ wá ọmọ wọn wá. Tẹ́ mọ bí ó yẹ kẹ́ ẹ sọ. Mọ́dà lóhùn ṣé kábíyèsí kọ̀ ọmọ pọ́gbọ́n ni ẹ dá fún àwọn. Wá ọdún.
ìgbẹ́ kan mẹ́ẹ̀kọ́ tó abiyamọ ìgbẹ́ kan mẹ́ẹ̀kọ́ mọ́ dìde dáńdóhùn o. tó àdúpẹ́ ẹ̀yin olóyè a kú oríire o àti rọ́nà àbáyọ. àdúpẹ́ lọ́lọ́ àdúpẹ́. ọmọ tó sá lọ sápátì ní bá a fi ọmọ náà lẹ̀ bó ṣe sá lọ káwá wá ẹ̀jẹ̀ rẹ̀ ẹ̀jẹ̀ tiẹ̀ gangan ká mú wá kó ń mú dípò ẹ̀jẹ̀ ọmọ náà nígbà ó jẹ́ kó sá lọ ni. kábíyèsí ọlọ́kùnrin mi ọmọ àwọn òsì tí ì bímọ. ebi kábíyèsí ló bí òun náà là á mú wájú wàá rọ́pò ọmọ náà kábíyèsí náà lẹ̀jẹ̀ rẹ̀ ni ó mú. lẹ́nu má jẹ́wọ́ bọ̀ gbọ́ bẹ́ẹ̀. èyí ti rí ajá máa gbọ́ kéyìn rẹ̀ ó yọ ni. ìwọ rí ìlú kan tó wà tí ò lóró lórí rírí ni. nígbà arú nǹkan bẹ́ẹ̀ bá sì ti wáyé tí sápá sí òsì wà tó lẹ́jẹ̀ kábíyèsí lòun ó mu bàbá ti ṣètò àti mọ́ kábíyèsí mi jẹ. ẹlẹ́yìn ìlú yóò kúkú dáa kò ní bàjẹ́. olórí bí ẹ ti sọ fọ́rọ̀ ilé yìí sọ́sọ́ ilé yìí. kábíyèsí bàbá. obìnrin arábìnrin ìwọ mọ̀ bá wí mọ̀mí eléra ẹ̀ tún ti wí. ó bà gbogbo obìnrin lójú jẹ́ ó sì tún bá ara rẹ̀ lójú jẹ́ pẹ̀lú. mẹ́ra àgbáhùn wẹ́rà àgbáhùn tiẹ̀ báhùn. ìwọ bàbá olè ni ọ́ olè gidi họ́rọ́ ni ọ́ ntí ẹ̀ bá ti ṣe tèèyàn tóyàn bá ti lọ́ọ̀rì ìbá ó lè ní ojú kòkò ní sí ìdí ọ̀làmù kábíyèsí ò bàbá. gẹ́gẹ́ bí ó kọ̀ lu wa ìlú Asoore orin náà lẹ́ẹ̀mọ́ sí i. àṣẹ o. bó bá ti tọ́ bó bá ti ti yẹ kẹ́ mọ̀ dáa fún un. bàbá ọ̀rọ̀ ló lórí sọ yìí o nígbà tí èèyàn bá lóun ò ní í ṣe wọ ẹdí ọjọ́ ó béèrè olórí ní ẹrẹ́tì ìlú yìí Asoore mọ́síkà. ipò owó ní pápíkan ní ipò odò àdìgbò wẹ̀ owó tájà bá mọ̀ náà ní kádàlẹ́. kábíyèsí. ọwọ́ amúkùn yóò sọ wà. àlùwọ́ bàbá àlùkì. kábíyèsí. iṣẹ́ wọn jọ wá. kábíyèsí ẹ dákun ẹ má jẹ́ wọn ó lù mí ẹ má jẹ́ wọn ó lù mí. kárí láyé. kábíyèsí o. ẹ kárí láyé. ṣé bí ìyàwó mi lò ní jí ọ́ èmi mo fi inú fẹ́ dọ̀ sáwọn ìjọ máa fi hàn. gbogbo àwọn ọmọdé ìjà pátápátá ẹ máa fẹ́. ẹ dákun ẹ jẹ́ kí ẹ gbóná ẹ kí ẹ jẹ́ mú ẹ máa fẹ́ gbogbo. ẹ dákun ẹ má jẹ́ fẹ́ gbogbo wọn àwọn eléyìí wọ́n mú yàn lẹ́jẹ̀ tán ẹ nínú ìwé ẹ jẹ́ kí ẹ jẹ́ ìṣàlàyé fún ọ̀rọ̀ àwọn eléyìí ò mú yàn lẹ́jẹ̀. ẹ dákun ẹ dákun ẹ dákun ẹ má pa bàbá mi ìka tó bá ṣe lọ bá gé ẹ jọ bàbá mi ò jalè èmi mo jalè. Àjàdí Àjàdí bàbá mi Àjàdí èmi mo jalè. ayé ó ti dá ìka tó bá ṣẹ̀ ńlọ bá gé kì í ṣe kábíyèsí ló ṣẹ̀ ó yẹ tú àṣẹ ẹ̀jẹ̀ ń di rẹ̀ kẹ́tù tójú rẹ̀ ẹ máa gbá ìfọsọ lọ́rùn ẹ̀ ó yá tú kínní ojú bàbá yìí. ẹjọ́ sí bàbá mi ṣe
kábíyèsí tó tẹ ilé kòkó ń tagbé. ọmọ rẹ̀ ló tẹ̀ ilé kòkó ń tagbé ilé kòkó. ọmọ sì ti yọjú báyìí ó yá abẹ́ni lórí. Àjàdí Àjàdí etí wo ni tèkúté ilé alàkọ̀sí fẹ́ kọ́ mẹ́ kó dúró abẹ́rẹ́ fẹ́ kọ́ mẹ́ kó mọ́ dìde gbàgbé ikọ̀ orógbó òṣèlérò pé ikọ̀ òbí alọ́run pé ikọ̀ wáta Àjàdí o Àjàdí. Abẹ́ni lórí ẹ gbé e lọ sínú túbú pẹ̀lú àwọn dòǹgárì ẹ lọ́ọ́ tì mọ́nú túbú fódìdí ọjọ́ mẹ́ta lẹ́yìn ọjọ́ mẹ́ta àáwá mọ tó bá ṣẹlẹ̀ torí pé sápátì ò ní gbà kó ti kú láì rí ẹ̀jẹ̀ rẹ̀. ẹkùn ìjẹran kàṣì kan. èèwọ̀ óyá gbà kó ti kú láì rí ẹ̀jẹ̀ rẹ̀. ẹkùn ìjẹran kàṣì kan. èèwọ̀ óyá ẹgbẹ́. tí mo tẹ. èmi Àjàdí mọ̀ ni ẹ má jẹ́ àyà bàbá mi. wọn ò kú o òun díbọ́ ni o ogun bẹ́rìbẹ́rì yìí ẹ̀já kúrò bíi báyìí torí bọ́n ò rí mi ẹ̀yin náà pa dípò ẹ̀bọ́n sì pa mí ẹ̀ lárẹ̀ mọ́ mọ́nu o ẹ̀já kúrò báyìí o ẹ̀já mọ̀ sá lọ o. àwọn àbúrò rẹ̀ wá ń kọ́ àtolórí. obìnrin làwọn wọn ò lè pa wọ́n dípò mi o ẹ̀já máa lọ o ẹ̀fàdé wọn lẹ̀ ẹ̀já mọ̀ lọ. ẹ̀já mọ̀ lọ ẹ̀já mọ̀ lọ. ẹ̀já lọ. orí adé ò ní ṣogbó o kì í ṣe fẹ́ nù mí láti fi í lẹ̀ o ẹ̀yin tẹ́ ẹ dé adé ìṣáájú mi ẹ rí báyìí o. àgùntàn mọ̀mọ́ wo lẹ̀sùn ọgbọ́n inú ẹ̀ pé gbèje ẹ wá gbọ́ báyìí ẹ dẹ́tí yìí o ẹ sọ fún gbogbo àwọn làrí yòókù náà pátá kí gbogbo yín kẹ́ ẹ mọ̀nà tẹ́ ẹ fi wá kábíyèsí àwárí lóbìnrin wà nǹkan ọbẹ̀ o ó di dandan kẹ́ ẹ rí kábíyèsí mú wálé yìí bẹ́ẹ̀ bá mú wá mọ̀ pàlú bẹ́yìn náà. wọn ò kúkú sì wí kángun àkọ́rápá lọ́kàngun sọ̀rùn àwa la tún kángun sí kábíyèsí bọ́ bá jẹ́ bẹ́ẹ̀ ni lọ́ọ̀lẹ́ sọ fáwọn tó kù èmi náà náà tàwọn olóò á wà kábíyèsí kan. Àjàdí bàbá mi ẹ̀jẹ̀ á lọ. ó rẹ̀ mí ó yá sí mi ó rẹ̀ mí. ó rẹ̀ mí Àjàdí. ẹ pẹ̀lẹ́.
Bàbá mi, bàbá mi, bàbá mi, Ajadi, bàbá mi, Ajadi, bàbá mi, Ajadi, bàbá mi, Oro, bàbá mi, Oro, bàbá mi, Oro, bàbá mi, bàbá mi, bàbá mi, bàbá mi, bàbá mi, bàbá mi, bàbá mi. Oya, ẹgbẹ́. Ọba jábọ̀ ẹ̀ dára. tó pẹ̀sà yóò padà yóò pàgbé ikú tó pahùn a máa pẹ́ ní ọ̀pahùn
máa bọ̀ sùn. A sì gbálẹ̀ ẹbẹ̀ mọ́ fẹ́fẹ́fẹ́fẹ́. A bá máa ṣe tí lánàá. Sọ àárọ̀ sọ. Ọ̀nà ọ̀dà. Nígbà tí à ń ṣílẹ̀kùn, ní òṣètò. Àìṣílẹ̀kùn. Àlẹ́ ní mọ́ta. Kí ló dé? Mo fẹ́ gbé lọ sí yàrá rẹ̀. Mo fẹ́ gbé ewúrẹ́ lọ sí yàrá rẹ̀. Nígbà tó rí pé mò ń bá ṣeré lọ́wọ́, tó o bá fẹ́ gbé lọ, màá pè ọ́ pé o wá gbé lọ fún ẹ. Alájà láwọn ò fẹ́ máa rí pálọ̀ mọ́. Àwọn náà ní pé kí wọ́n gbé lọ sí yàrá. Alájà lóun fẹ́ rí ewúrẹ́ tèmi ní pálọ̀ mọ́. Ṣé lè borí ẹ dàrú? Mo bá ẹ jọ, ewúrẹ́ ọ̀dẹ́ ẹ ti kú. Wo dẹ̀yìn ìyàwó mi o. Ìyàwó ẹ wo? Bùkọ́lá tó bá dẹ̀yìn lẹ́yìn ìyàwó mi ojú àrí máa bọ̀ o. ṣùgbọ́n ẹ ṣe dáríjì wọn kí n ba lè máa bá wọn gbé títí láéláé. láéláé kò ṣeé ṣe bẹ́ẹ̀ iṣẹ́ ni mo rán ẹ kó lọ ṣe ní inú ilé yẹn ọ̀dọ̀ ìgbúdọ̀ ṣe iṣẹ́ náà tí a bá ti ń pè ẹ́ níbí kó o máa jẹ́ wa lóhùn lọ́hùn ní ọjọ́ ìgbéyàwó rẹ. ṣé ewúrẹ́ yín tẹ̀ ń sìn yẹn tó important lẹ́ẹ̀kọ́ èmi àti ọmọ mi lọ ni. Ewúrẹ́ important sí mi ṣùgbọ́n ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta náà lẹ́ important sí mi. ìwé ewúrẹ́ ó fẹ́ gbọ́kọ mọ́ mi lọ́wọ́ àbí ẹ kò burú kó o tó wá gba bàbá Bùkọ́lá mọ́ mi lọ́wọ́ àwọn náà a máa fi ẹ́ dín ata lálẹ́ yìí kò dọ̀la. Kí lèmi àti ẹ papọ̀ sínú wọ́dúrópù mi? Ó lọ́rọ̀ gbọ́. Ẹsẹ̀ wa náà, ọjọ́ wo làlàáfíà máa jọba nílé? Ẹ̀yin àwí fún ọba àjà ọlọ́. Dádì, ẹ̀ ń sọkún lórí ikú mọ́mì. Ẹ̀yin àwí fún ọba àjà ọgbà. Ẹni a sọ fún ọba àjà ọgbà. Ọ̀pọ̀ gbogbo tí mo sọ fún yín nígbà tí wọ́n wà láyé. Ẹ̀yin ìjà, ẹ̀yin ìjà, ẹ̀yin ìjà. Irọ́ ni. Àbí kẹ́yìn sáà máa jà. Wọ́n á kú tọ́jú. Ẹ wá ń sọ fún. Ọjọ́ ìpò tí yóò sì tó. Àdúrà mi sọ́lọ̀ ń pè. Kẹ́ ẹ má sùn rẹ̀. Ẹbí ń pa ẹ̀mí wá fẹ̀mí lọ́jọ́. Kókò má di méjì nílé. Ọkọ̀ ti bẹ́ẹ̀ lẹ́nu mi náà ni. Ọkọ̀ ọ̀kì kí ni bá a ṣe? Èèyàn jí mi lọ́wọ́ wọn bá mi sọ pé kí mo tó yájú bá ronú. Ó jí mi ní 6,500 naira. Ó wá ṣe tán náà, ó lóun lọ fi sanwó skúlù ọmọ. Ó lóun lọ sanwó skúlù lẹ́kọ̀ọ́. Ṣorí gbogbo èèyàn kọ́ ló lè jọ dìde níbi ìtìyẹ́ o. Tó bá rẹ̀ ní bẹ́ẹ̀ sọ tọrọ yìí. Ìṣòro pé ìwọ rìn bí ń tiẹ̀ gbogbo tó bá lè sọ fún ẹ ló bẹ lára. Àbẹ́mi ò lè bá rìn lémi. Kí ló kọ́ ẹ pẹ̀lú lémi náà? Èmi rìn bí. Luke, èmi ò wá kò ní kó sùn ọ̀rẹ́ mọ́ mi tí mo ti ẹ̀ dé yìí. Ẹni tí oorun bá ń kùn kó lọ lé ẹ̀ lọ sùn. Kẹ́mi jáde nílé ẹ̀yẹn mo gbà bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí ìgbín ẹ̀ fi bú ìṣàwá fi gbọ́. tó bá jẹ́ bẹ́ẹ̀ á jẹ́ pé ìwọ ló pamọ́ mi ẹ̀yìn because àwọn tí wọ́n ṣe investigation sọ pé ìwọ ni wọ́n bá lẹ́gbẹ̀ẹ́ òkú mọ́ mi tó ìwọ ló pamọ́ mi ẹ̀yìn. Olúwa mi, ṣé ẹ̀yin gbàdúrà kí ọmọ yín kó pa ẹ̀mí? láíláí ọmọ mi ò pa mí. Láíláí èmi náà ní pamọ́ nù. ṣùgbọ́n ìwọ ló pààyà ẹ̀ ìwọ tó mẹ́ni tó pààyà ẹ̀ tó sọ ìwọ ló pààyà ẹ̀. Èmi kọ́ ni mo pamọ́ mi rẹ̀, dáàdì mi nìkan ló pamọ́ mi.
tó kò sóòótọ́ kò sí rán ìyá. èsì wọn dúpẹ́ ọmọ tí a ti kú báyà ti fi mọ́ra wọ́n dọ̀ láre ni ẹni pa gbọ́dọ̀ mú kè kádọ̀ ẹni pa gàlàmùkù kè kóòtù ọmọ kò sí àwọn èèyàn. ọ̀hún kú. lóòótọ́ wọ́n ti fún wa lókun wọn ní ẹ lọ́ọ́ lè ṣe òkú wa à ń ṣe òkú wa lóòótọ́ àmọ́ ká tó ń ṣe òkú àárò. lẹ́kọ̀ọ́ tí dájú àti mọ́mí ẹ máa ń jà lẹ́yìn. ó tún sọ pé dájú ní sáyẹ́dì máa ní ó lè fi àwọn méjèèjì tí wọ́n bá kiri àwọn mọ́lẹ̀ sójú ẹ̀ báyìí wàá rò pé tọ́ọ̀ṣì láìsí sàn sí ẹ lójú ìwò dájú ní àti mọ́mí wọ́n ja bá sáà. mo ti kú nínú ilé. mo ti jáde lé bẹ́ẹ̀ tó ń bọ̀ lọ́rùn Ògbómọ̀ṣọ́ lẹ ti wá dé kò jẹ́ èló wọn fi lé ráyà l'Ógbómọ̀ṣọ́ àbí káàkiri òsì l'Ógbómọ̀ṣọ́ kí ló dé lẹ́yìn òjò Ògbómọ̀ṣọ́ kẹ́ máa fi lé ráyà. sẹ́ẹ̀rí ẹni tí ọba rò pé owó táwa gbé lé ọmọ jù ṣé bó yí ìgbòho ọlọ́gbòho lẹ́yìn náà lẹ́ni wá ẹ bá wá oṣù kátó pẹ̀rẹ̀ mú kẹ́ gbé sí orí yín kẹ́ wá pọ́n kẹ́ ta lé yín nìkan kẹ́ máa gbé bọ̀ sẹ́kù. ọpẹ́ yẹn mi o. ọpẹ́ yẹn mi. Ìpá tó ń borí nípa ọ̀la tó ń borí ọ̀la agbára ti dáadáa. Ọ̀gá lọ́wọ́ lọ́wọ́ jẹ ọ̀gá lọ́wọ́ tààmú yẹ ọ̀gá tí a jẹ. àárín ìlú kan mo mà jáwọ́ yìí olúwa ó ṣeun o. èmi ni ẹ ń pariwo lé lórí náà. ẹ wọlé tí ó lè nílé ìwà àti ẹ̀fún ẹ̀ ẹ wọlé. mo sì bọ̀ lẹ́rẹ̀ kan. ìgbọ̀nàjì bẹ lágbèdè méjì ayé òun ọ̀run kúkú ìbẹ̀rẹ̀ ilá kọ́ ọ̀bẹ ọ̀rọ̀ jáde wá àyẹ̀ o. abẹ́ni lórí àìdédé rí ẹni lórí àmú ọmọ rẹ gbé ẹran ìbejì wò ó. fádìbẹ̀ èmi lẹ mú wá bá mi fún kan ṣebí ìṣèdálẹ̀ ìlú yìí ni ẹ máa mú lẹ́lọ pápọ̀ wù. báyìí wọ́n bẹ̀ bẹ̀rẹ̀ jìnnà wọ́n rẹ̀ báyìí báyìí ọmọ wúlẹ̀ ayé ọjọ́ wúlẹ̀ jẹlẹjẹlẹ nù ọjà kùsọ̀ jẹmọ̀ ọwọ́ adà láàmù sí kẹlẹ́gbẹ́ òkú ẹ bọ́ra ló kùsọ̀ ọmọ ìgbàjẹ́.
mélòó tẹ́ ẹ bó. Mo lè káyé rẹ̀. Ilẹ̀ ti kú ọtí àti mọ iye owó ẹ̀. Mo ló lọ ibi nípa mi ẹ̀dá kan ìṣàánú mi. Wọ́n fún mi lọ́wọ́ mi. Fún mi lọ́wọ́ mi. Mo lọ jí lọ́jà. Ẹ̀dá kan bàbá wọn ni mo jà ní wọn jọ́lẹ̀ bàbá ẹ̀dá kan ìṣàánú. Àwé kí ló tiẹ̀ wá burú nù kábọ́ gẹ̀bẹ̀ jẹ àbí kó bó jẹ kó sanwó ni. Sanwó lẹ́wọ̀n ò lówó. Ìgbowó mi. Ọ̀kàrẹ̀ ọmọ ilé wo ni ọ́ tá n bá bẹ lẹ́yìn. Mo ń ṣe ọmọ ìlú bàbá. Wo ìyá ọlọ́gẹ̀dẹ̀ máa múra fín ọlọ́ọ̀yẹn jù ẹ̀ lọ́wọ́. Bàbá òfin ìlú wa ìkọsí àdínù nítorí ọba máa jẹ náà láàgbé fún àbìtì ọlọ́run tó àdúpẹ́ gbà nígbà ọba jẹ eléyìí tán ọwọ́ àrẹ̀sẹ̀ dì má tinú àgbà gbogbo tinú àgbà yìí lọ́ọ́ jẹ ṣébi ní pa owó sì yọ̀ ní. ìmọ̀ tó ń jẹ́ Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam kábíyèsí dájúdájú ibi ní kọ́mọ náà lóòótọ́. wo tó ẹ̀gbọ́n bàbá gba kínní ìlànà yóò jà bẹ̀rẹ̀ sí ìlú bó ti ẹ̀jíjẹ́ ní ugbó lọ́wọ́ láti jẹ kò ti dọ̀gbọ́ sọ́hùn. àfàmúra náà ọ̀wù ẹjẹ́ àṣẹṣe wa ẹ fọ̀rọ̀ ọlọ́mbọ́ léyìí yóò yí padà yóò sì ṣe rere ọlọ́run sì fún wa ní iṣẹ́. Nígbàgbé ọjọ́ èmi mo bí ọ lóòótọ́ ǹjọ́ tá a fi tan ewé ìta adìẹ tá yìí jẹ ká apá adìẹ tá yìí rorí ọgbọ́ n lè ṣe bàbá olè lóòótọ́ ní tí mo ṣe ọmọ kó ó lòdì sófin ọwọ́ fìlú lẹ̀ igbó rere là ń gbóhùn alákẹ́dùn ọgbọ́n mi mọ́gbà yẹn ò mọ́gbọ̀nà dúró igbó wà ní kọ́kọ́ dúró ǹjọ́ abá ríra la ríra. Allahu ahadu. Kulihu Allahu ahadu. Allahu samadu. Allahu samadu. Nǹkan tó lọ́wọ́ sọ mẹ́ni wà nábì kulihu Allahu ahadu wà nábì sọ fún wa pé èmi ọlọ́run ọba ọ̀kan ṣoṣo ni. Ọlọ́run ọba ní lánàá òní lẹ́nu òní lọ́la Allahu samadu n ò ní ẹgbàkejì n ò ní alábàárò kankan èmi ní ọlọ́run ọba. Lámúyà lédè. Lámúyà yìí. Lámúyà lédè. Lámúyà lídí. Wàlámú yóládí. Wàlámú yóládí. Yúládí. Wàlámú yúládí. Wàlámú yàkún làwó. Ẹ tún yàn ká. Bàbá àlùfáà. Kò sí ìmọ̀ra yẹn. Ẹ dákun ẹni mi níran orin tẹ́ mọ́ nǹkan tí mo fẹ́ràn gan-an. Èwo níbẹ̀. Ìtọ́lọ́bà yìí pé mímọ́ mímọ́ mo ti rántí ẹ mímọ́ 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 Olódùmarè ní kùtùkùtù níwọ̀ ò gbọ́ orin wa mímọ́ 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 oníyọnu jùlọ ológo mẹ́ta láì olùbùkún. Orin òwúrọ̀ ni arábìnrin àtàbí àdúrà ní ọ̀pá àwa onígbàgbọ́ láti bá Ọlọ́run sọ̀rọ̀. Ní ipò tí o wà yìí o nílò àdúrà lọ́sàn-án láàárọ̀ láfẹ̀mọ́júmọ́ torí pé ipò ẹlẹ́gẹ́ ló wà yìí mo sì mọ̀ wípé ní ọjọ́ ìkúnlẹ̀ rẹ kò ní nira. Àṣẹ bàbá. Àṣẹ kọ́
máa sọ pé àmín. Àmín bàbá. Sábàtì ìwọ ni ọ̀rọ̀ burúkú wà lẹ wọ́n mọ̀ pé inú rẹ̀ ò lẹ́dùn sí tí wọ́n ṣe wù ń bọ̀ mo ti múra lẹ. Mọ̀dé ọ̀sán sábàtì wọ́n bẹ̀rẹ̀ ara rẹ̀ sọ̀bọ̀ èyí tó kú ọ̀dọ́ ọ̀tà tójú náà fẹ́fẹ́. Wọ́n dáná sọ wọ́n sì pín yẹlẹ èmi ẹ̀wọ̀n mi sẹ́ ọ̀yà. Eléyìí ni wọ́n máa gé mi. Kájọ máa gbéra wa ńgbà náà. Èmi náà ju nǹkan sí. Sábàtì. Èmi ti délé jìnnìjìnnì mo ti sọ fún yín ṣáájú. Mo jẹun jìnnìjìnnì mo jẹun ètìtì. Mo jẹ ètì tí mo rí rẹ̀gí. Mo ti sọ ṣáájú. Mo lẹ́nu ọba pẹ̀lú ìmí níbi àfàgbà. Kọ́ ọba ń dè wọ́n lókùn pẹ́ẹ́pẹ́ẹ́. Kẹ̀rẹ́ sẹ́nu rẹ̀ ọ̀yá. Ìwọ. Èmi ni o. Èmi àrísà náà kọjá kiri ẹjọ́. Ìwọ lè pẹ́ tí ò níbi àgbà fi gbogbo àyà. Ọdún mẹ́ta. Ọ̀sán sápátì. Ọdún mẹ́ta. Mẹ́tẹ̀ẹ̀ta lẹ́nu. Lẹ́yìn lẹ́ẹ̀kan náà. Ọ̀yá. Sápátì. Ọ̀rọ̀ kìí ṣe àwùrẹ́. ẹnlẹ́ ẹ̀yin olóyè orí bá o ohun tí fásọ ni pé ó ní a ṣe sùúrù lọ́pọ̀lọpọ̀ ìdí sùúrù tẹ́sí ni pé ẹ gbọ́dọ̀ yan ọba kankan òòṣà sápátì ò ní ọ̀yàn ọba fúnra rẹ̀ ohun tí fásì tó sọ ni pé ó ní ọ̀pá àṣẹ ẹ gbé wá pẹ̀lú rùkẹ̀rẹ̀ èèyàn là á gbé lọ dí òòṣà sápátì ẹn tí ó jọba fúnra rẹ̀ olúwa kòókòókò báyìí láyé rí yóò fẹsẹ̀ ara rẹ̀ wá lù í ni lòòṣà sápátì ó wá gbé ọ̀pá àṣẹ lé lọ. Jagun àṣẹ ni ẹrù nu. ẹgbẹ́ wa ẹgbẹ́ yìí padà sọ̀hún ọ̀pá àtìlẹ̀ ni ọ̀pá àṣẹ rè àṣẹ tó wá àwọn àgbààgbà ìlú yóò ní bàjẹ́ o. àṣẹ o. bó o ṣe dáa tó yìí.
bá fi ẹ̀yìn kùlé wá ṣan tí ìyọ̀ ló gbé yín ẹnu òde ó sì dálẹ̀. Fádípẹ̀. Bàbá ẹ dákun bá ń sàánú rẹ bàbá. Rárá o, bàbá ẹ dákun. Iṣẹ́ rí ìlú kan náà lájọ ń gbé tẹ́lẹ̀. Kó tó dàbò ti dà yìí kàtó tó dé bàbá ẹ dákun ti ṣe yìí. Bàbá ẹ dákun. Ibi tí mo dúró sí ẹ̀jẹ̀ ti ní wàá bá mi. Olórí ibú rẹ̀. Bí ẹ bá sì jẹ́ wípé ìṣèlú ń dàlú, tó bá jẹ́ gbà tá a máa bẹ́rí olè sógun ni sọ́gbà orí rẹ̀ ìwà ti bọ́lẹ̀. Bẹ́ẹ̀ni ìbùkún rẹ fún ẹlẹ́ṣẹ̀ tó kú rẹ̀. Ilé lórí fọ́kànláwà yìí. Ọ̀sọ̀gbẹ́ bá wọ̀ sí. Ìwà lóní lọ́wọ́ gbà, ìwà bí ọ̀pọ̀ ajá lọ́dún onílé. Máa rí kan ní ẹlẹ́ra mi. Àṣàbí ti sọ àlàyé fún mi púpọ̀ nípa ìrìn àjò yín. Etí odò ni mo ti rí òun pàápàá he. Lọ́jọ́ náà lọ́hùn ẹ̀mí tó kù sẹ́nu ẹ̀ kò jù bí ń tí lọ mọ́, ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè pé ó dẹ̀mí rẹ̀ sí. Àyè wà fún ọ láti wá máa wo ìyàwó rẹ lóòrèkóòrè, àti jẹ àti mu yín kò sì ní ṣòro. Ẹ jẹ́ ká gbàdúrà. Kúnlẹ̀ arákùnrin, ògo ni fún bàbá àti fún ọmọ àti fún Ọlọ́run ẹ̀mí mímọ́. Bí ó ṣe wà ní ìsinsìnyí bẹ́ẹ̀ ni ó sì máa rí ayé ìnípẹ̀kun àmín. Ní orúkọ Jésù. Wọ́n àmì bí olókèèrè. Kábíyèsí, ojú ẹ̀ ti já. Kábíyèsí, gẹ́gẹ́ bí àṣẹ tó yẹ wá, a ti mú àṣẹ yín ṣe. Ó ti gun kẹ̀kẹ́, èmi rẹ̀ ti fẹ́ bọ̀. Bàbá. Àwọn ojú ń dáhùn wò ẹjọ́ òní dára ẹ̀. Ọ̀tún wò ìwọ́dà. Yàwùdà, kábíyèsí ọmọ jẹ oṣù ọmọ jẹ orí o. Ọlọ́run kò dáńtì ẹ̀ náà sí. Wọ́n sì yàn re. Bó ti jẹ́nu ẹ má jẹ oṣù. Àlùfáà, ibo lẹ ń lọ? Mo fẹ́ lọ pe àwọn ìyá àgbẹ̀bí wá torí pé ipò tí àtàbí wà ipò ẹlẹgẹ́ ni. Mò ń bọ̀. Ẹ dákun ẹ mọ̀ pé ọ̀dà. Ẹ dákun o. Láìla ìlà láìla ìlà láìla ìlà láìla ìlà láìla ìlà. ẹ kú múra o, àwọn aráàlú ò gbé wá o lórí ọdún ìjàkadì tí tá a máa jà ní ọdún kẹrin tọ ọdún ló ti dé yìí o. Ó dín ní àwòdì. Kí ni múra alẹ́ wá o. Ẹ̀yin àgbààgbà jòyè ayé wa òkùnkùn dà. Ṣé o. Èmi ti bá gbogbo àwọn ọmọ tí ń bẹ lágbolé wa sọ̀rọ̀, kódà tẹ́ ẹ dé ìletò tó yí mi ká àti gbogbo àwọn tí wọ́n ń dáko lóko bàbá mi. Mo ní ọdún tọdún ní ó gbọ́dọ̀ dùn kọ́ lárinrin kí kálukú toko wálé o, àti pé gbogbo àwọn tí wọ́n bá nífẹ̀ẹ́ sí jàkadì gbogbo wọn la pè. Mo wá sọ fún wọn, mo ní kì í sí tí wọ́n wà máa bọ̀ tí wọ́n á máa tán gbàdí tó jẹ́ pé ní wọ́n bá lẹ̀ mọ́lẹ̀ ò ní lè dìde mọ́. Bẹ́ẹ̀ kọ́ o, mo ṣàlàyé yẹn fún un. Àwọn ọ̀dọ́ wa kan náà ń sálẹ̀ ọjà
gẹ́gẹ́ bí ìyálọ́jà gbogbo àwọn ọ̀dọ́ tí yọ wà nísàlẹ̀ lọ́dọ̀ gbogbo wọn náà láti yọ wọ́n sì ní òsì wà láwọn láwọn ń bọ̀ wọ́n ní wámúwámú làwọn. ọlọ́dẹ́lẹ̀ ìjà sí lọ ní ìwúrọ̀ rẹ̀. èmi káàtì ẹ̀ máa pa pé mo ní oògùn torí bí gbogbo èèyàn ṣe mọ̀ mí pé ọwọ́ àjímúta oògùn ni mí kápá mi ìwọ náà wò ìgbẹ̀kọ́ yìí ìwọ náà wo gẹ ẹ wo gẹ. yóò bá mi mẹ́. nǹkan wá sí eyín lẹ́yọ kan mo wá jẹ́ kí gbogbo òlú ọmọ pé ìjẹun látijọ́ tó ti fujọ́ mẹ́ẹ̀ẹ́dógún ń gbà àwẹ̀ pé kọ́mádàbí ẹni pé torí oúnjẹ tí ń jẹ ní ń fi lù lọ́jọ́ mo ń fi àwẹ̀ gbára ni. ẹ̀yin ẹ máa wò mí ẹjọ́ dọjọ́ náà ẹ gbádùn mi ẹ rí i pé mo burú. ó ti kú ti pé. kábíyèsí ní fún ìgbà àkọ́kọ́ onígbólóhùn méjì tó wọ́n bá gbogbo ìlú yìí sọ o kábíyèsí o ọ̀yá o àṣẹ́gun ọba ní ibà lórí òògùn yóò dáa fún gbogbo ẹ̀yin aráàlú àdúgbò àsìkò tèmi yìí yóò sàn yín sówó yóò sàn yín sọ́mọ yóò sàn yín sálàáfíà mo mọ̀ pé ó yà yín lẹ́nu bí ẹ ṣe rí olórí mi ní àṣàbí àmọ́ ọ̀rọ̀ ń bẹ́ǹdì rẹ̀ ṣùgbọ́n tí a ò bá gbàgbé ọ̀rọ̀ àná àìrẹ́ nìkan àbá ṣe bẹ́ẹ̀ rí ó máa ń jẹ́ ẹ̀dùn ọkàn fún mi bí a ṣe máa ń ta ẹ̀jẹ̀ ẹni tó bá ṣẹ̀ sílẹ̀ ní ìlú yìí torí pé ọ̀nà pọ̀ tí a lè fi fìyà jẹ wọ́n láì pa wọ́n tí a bá dáríjì wọ́n ta sì fi nǹkan kan fà wọ́n létí wọ́n ò yí padà àmọ́
òdìkejì rẹ̀ la mọ̀ ń ṣe. mo sì mọ̀ pé lẹ́nìí lọ́lá Olódùà lókè gbogbo ẹ̀ yóò yí padà. ó sọ ẹ̀yà aráàlú. ẹ̀yà aráàlú. ìwà tẹ́ sọ ẹ̀yà ń sínú odò. mo jù wá nínú oyún. nígbà náà mo ti lọ gbàgbára lọ́wọ́ olúwẹ̀rí. ẹ dúró mo ń bọ̀ kẹ́ńkẹ́ má tẹ̀lé mi. mo fẹ́ kẹ́ wá ràn wá lọ́wọ́ nínú wa. n tó jẹ́ kí ìlú yín kó rí rúdurùdu kí gbogbo ẹ̀ ó dojúrú òun ni wípé ìtàjẹ̀sílẹ̀ ti pọ̀ jù. tí èèyàn bá ṣẹ̀ṣẹ̀ ẹ ní láti wádìí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yìí kẹ́ ẹ dáríjì nítorí pé kí ni Olúwa ní òun ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe pé kò ronú kú wàdà. ẹ̀yin aráàlú tó bá jẹ́ wípé mùsùlùmí ni ẹ̀ ń ṣe ẹ máa ṣe dáadáa kẹ́ ẹ máa gbàdúrà bó jẹ́ pé ẹlẹ́sìn ìgbàgbọ́ ni yín ẹ máa gbàdúrà. ní kíkan. àwọn ẹlẹ́sìn kẹta náà wọ́n ń ké pe Olódùmarè ó sì ń jẹ́ wọn pàápàá àwa tá a wà nínú odò Olódùmarè wa. mo wá fẹ́ kí ìtàjẹ̀sílẹ̀ kó dópin nínú ìlú yìí kí ìlú yín lè tùbà kó lè túṣẹ. kábíyèsí mo fẹ́ kẹ́ ẹ yọ̀ǹda ẹ̀yin àti àwọn ìjòyè yín kẹ́ ẹ tẹ̀lé mi lọ síbi tí ẹgbẹ́ òòṣà yín sí òrìṣà ìyá ní láti gbèjì sódò. yóò bá mú jẹ ọmọ mú mi mo bá láṣẹ kí a tẹ̀lé wọn. Omi aṣọ rere ó sọ rere ó wọlé ọ̀dàlẹ̀ ó sọ rere ó wọlé èké ó wáyọrin owó kó ọ̀dà wáyọrin kó owó kó ìbálòdò rẹ̀ ọ̀tún o.
òkè sápàtì máa bọ̀ Abẹ́kún akíyèsí òun ló ń sọ. Eku ọmọ ní kébí eku. Gbẹ́gbẹ́ kúlẹ̀. Lọ mú ẹ. Látòní lọ, ó ń wọnú odò lọ ni. Ó tún padà wá sílẹ̀ yìí mọ́. Oyè abẹ́ni ló ń lò ń jẹ. Sọ́jà bí oyè ìran ni àbọ̀ bọ́ ní òòtàn oyè lè. Oúnjẹ ti bọ́ lẹ́nu mi. Ikú tẹ̀ ń pè sápátì rẹ̀ o. Ó lòdò. Ẹ má jẹ́ àwọn ẹni ibi ọjọ́ ìgbà yìí. Onífìlà tó jọ kù, awẹ́jẹ́ wẹ̀ mọ́, ẹni jẹ́ kì í tú. Omi aṣọ rere, ó ṣọ̀ rere o, wọ́n ní ọ̀dàlẹ̀. Ẹ̀yin aráàlú, àní látẹ̀ní lọ́sẹ́, mo ti lékú ọdún. Ó dìgbà o. Ẹ ṣé o. Ogun jẹ́ bòde ogun àdúrà, ìyàn bá wọ̀dọ̀ wá sí mi ariwo, àti lẹ́kú lọ, ọ̀làrùn lọ, àti lẹ́kú ọdún. Alẹ́ mi ò lè bá mi. Ẹ̀sọ́ mi jà. Àkàkẹ́ ronú kẹ́pin wàdà. Ẹ̀sọ́ mi jà. Ẹ̀sọ́ mi ní dúró bàtà o. Ẹ̀sọ́ mi jà. Ó di jà o. Ìdí aláwọ̀ lẹ tún lọ. Mọ́tò jam pẹ̀sì. Tẹ́sí jam mọ́tò. Náà di ṣe. Sọ́mi sinimá tó àgọ́dọ̀ tutù. Bẹ́ẹ̀ la gbọ́dọ̀ jọ́jú. Gent lady ni fún mi máa di. Gbogbo ọ̀yà ló ba lára mu. Onílé ọlọ́ni tó ń gbàrú. Abẹ́ fight for your right o. Ọlọ́run kòkòrò lọ́kọ̀. Ìyàwó mẹ́ta lẹ́ẹ̀kan ṣoṣo. Àwọn ọmọ ẹni méjì. Jẹ̀sẹ̀ ní bàtà àgbákò. Àmọ́ jàdí ò lè jà. Aláwọ̀ ní ló gbójúlé. Máa bọ́ jọ. Ìdí ọkọ̀ òbònú. Ẹlẹ́nu màrí máa ajẹun ẹni máa yìí. Fight for your right. Ẹ̀tọ́ mi, ìfọwọ́ nìyẹn. No time for story. Plenty ló yẹ kojú lọ́nà mi lẹ́yìn ni. Màá dúró lè kó fi jáde. Ẹ̀tọ́ mi, my right fún mi máa tẹ̀. Ọlọ ìfẹ́tì àbí ìyá àwẹ̀rọ. Yẹmi tó lajẹ fẹ́ sàwọn àgbẹ̀ní àti ìtàbẹ̀rù sábàṣùwé. Ti wo tún ojú padà. Ìyá Rainbow. Ẹ̀tọ́ mi, my right. Watch out. Ẹ̀sìn fún ojú lọ́nà sinimá tuntun. Ẹrù ẹlẹ́rù. Má jẹ́ nsìn wọn wáyé. Watch out. It is another blogger from sinimá. Ọ̀yà ìṣe o. Orí rẹ̀ ti jẹ́ wọn kọ́. Ìgbẹ́kọ̀ rà rán o gbọ́kọ̀ léjì. Orí rẹ̀ kì í jẹ́ wọn kọ́. Ìyàwó wá sí ariwo, àìlè bọ́ọ̀lù náà wá dúró. Sàkúlàrù náà wá sí ìwọ́dọ̀. Àdùsí ẹ̀rí kọ̀ọ̀kan balẹ̀ dẹ́, ogun bẹ́ẹ̀ rí alẹ́ wọ́dọ̀, àti ètò wọ́dọ̀. Ogun bẹ́ẹ̀ ogun àdúrà, ìyọba wo wá sí ariwo, àti ètò lọ́la lọ.